إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أما بعد أدعوكم الله سبحانه وتعالى أترى الصلاة ونبوة محمد صلى الله عليه وسلم إن شاء الله أيتي أما صرولي لوري أو ناني نقا أرتي كسو نقا الإخوان المسلمون أتي أما السلفيون ما وسروريون àti ìṣedàrúdàpọ̀ nípa ọ̀rọ̀ àwọn ẹni wọ̀nyí tí ó dẹ̀ jẹ́ nǹkan tí ó clear dáadáa fún ẹni tí ó bá mọ ìtàn àwọn jamaat àti ìtàn àwọn ahzab ad-diniya ẹni tí ó bá mọ ìtàn àwọn al-ahzab ad-diniya wal-jamaat ad-diniya fún ẹni tó bá mọ ìtàn wọn nǹkan tó clear tí ó sì rújú ni ọ̀rọ̀ al-Ikhwanul Muslimun nǹkan tí mo ti sọ ní nǹkan bí 2017 ni bákan náà àwọn sittings mi náà tún wá tó ṣe pé a discuss ẹ̀ ṣùgbọ́n nǹkan tí ó ṣe ní láàánú òun ni kárẹ́ ni tó ṣe pé ó fẹ́ gbìyànjú láti máa defendi àwọn al-Ikhwanul Muslimun bẹ́ẹ̀ ni nǹkan yóò ṣe defendi torí pé al-Ikhwan al-Muslimun ọ̀rọ̀ wọn nǹkan tó clear ni gẹ́gẹ́ bí n tí mo sọ lẹ́ẹ̀kan ó clear gan débi pé ẹni tó fẹ́ takò wọn àbí tó fẹ́ yọ àwọn àléébù wọn àti nǹkan tí ò bẹ́sìn mu nínú àwọn nǹkan tó ń ṣe ẹni ò ní láti dára ẹ̀ láàmú lọ títí kó padà sínú tírà wọn gangan láti lọ discourse ọ̀rọ̀ yìí nísìnyí afẹ́mọ̀ nípa al-Ikhwan al-Muslimun àka ترى رسائل Hassan Banna majmu'atu rasail tí wọ́n kó jọ so àmọ́ kí náà dúró lé lórí nínú tírà yẹn gangan bákan náà àwọn tírà ẹ̀mí ni so bí mudhakiratu ad-da'wa wad-da'iya àkàyẹn náà àmọ́ kí ni nǹkan tí ó dúró lé lórí àwọn nǹkan míì tí àwọn tánjá àwọn followers Hassan Banna tí wọ́n kọ àárín bẹ́ẹ̀ tabaka àwọn tíra wọn yìí ní àmọ́ kí ni jama yìí kí ni wọ́n dó lórí èwo ló bẹ́sìn mu nínú àwọn nǹkan tán dó lórí àwọn èwo ni ò bẹ́sìn mu nínú àwọn nǹkan tí wọ́n dó lé lórí so eléyìí àákàtún kama sí ní ìwọ̀nba àsìkò díẹ̀ ni náà jama yìí ni jama tó ṣe pé wọ́n dálẹ̀ ní 1928 ni so ẹni tí ó dẹ̀ dálẹ̀ ẹni yìí ngbà tí ó fi dálẹ̀ ní éèjì tí ẹ̀gán ojú nǹkan bí 21 or so lọ nígbà tó ó dálẹ̀ ọ̀ kó mọ́ tiẹ̀ jù báyẹn náà lọ because 1906 òun ni wọ́n bí Hassan Banna so ó dá Jamalẹ̀ ní 1928 tó túmọ̀ sí pé age ẹ̀ bí 22 thereabout ó dẹ̀ kú ní 1949 so tabawo age ẹ̀ nígbà yẹn bí 43 or so years old òun ló wà nígbà tó fi jáde láyé ó dá Jamal yìí kalẹ̀ láti lè fi correct àwọn nǹkan tó rí ní àwùjọ nígbà yẹn àkọ́kọ́ ni pé àwọn al-Ingiliz àwọn Britons ni wọ́n dominate ìlú wọn bákan náà àìlò òfin ẹ̀sìn ó jẹ́ nǹkan tó gbalẹ̀ kan
ní ilẹ̀ Egypt tí àwọn tí àpè láwọn lọ́balọ́ba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní tí wọ́n ń fi ìgbàláyè fún àwọn al-Ingiliz ìyẹn àwọn Britons láti máa jẹ gàba lórí ilẹ̀. So gẹ́gẹ́ bí Hassan Banna bí ó ṣe sọ bó ṣe ń bẹ nínú Majmu'atu Rasaili ẹni so nípa pé àwọn nǹkan yìí jẹ́ nǹkan tó ń ba nínú jẹ́ ní tó lì síbi ìdá ẹgbẹ́ yìí lẹ́nìyẹn. Náà gbogbo mùsùlùmí tí nǹkan bá yé tẹ́sí ò dàrú mọ́ lọ́wọ́ òun nínú rẹ̀ ò ní dùn tó bá rí wípé àwọn èèyàn olùfin Ọlọ́run wa subhanahu wa ta'ala inú rẹ̀ ò ní dùn. Bákan náà tó bá rí pé àwọn aráàlú àwọn tán jẹ́ olórí ìlú wọn lo nǹkan tí ó bófin Ọlọ́run bá inú rẹ̀ ò ní dùn. Káwọn àti sọ pé kí ni wọ́n tún gba àwọn tí wọ́n jẹ́ kèfèrí wọ́n gbà wọ́n láyè nínú ìlú. So gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí tọrọ ẹ̀sìn yé inú rẹ̀ ò ní dùn sí nǹkan bẹ́ẹ̀. So eléyìí gẹ́gẹ́ bí ti Hassan Banna tó sọ ó lídìí wọn láti lọ dá ẹgbẹ́ al-Ikhwan Muslimun lẹ̀ ní 1928 òun àti ẹni tí a mọ̀ sí Ahmed Sukari ni wọ́n jọ bẹ̀rẹ̀ kíní kó tó di pé wọ́n padà yọ yẹn kúrò nínú ẹgbẹ́. Wọ́n bá lọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ Palestine ṣẹlẹ̀ àwọn Ikhwan wọ́n participate níbi kíní ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní nǹkan bí 1936 tí àwọn Yahudi tí wọ́n jẹ gàba lórí àwọn kíní Ikhwan títí wọ nǹkan bí 1948. Nam Hassan Banna rahimahullah tí a bá wo àwọn nǹkan tí wọ́n ṣe ní àsìkò yẹn wọn àti àwọn ẹgbẹ́ rẹ̀ ó jẹ́ àwọn nǹkan tó ṣe pé ó le díẹ̀ àwọn nǹkan tó le díẹ̀ tí a bá wò ní 1940 that is nǹkan bí 12 years lẹ́yìn ìgbà tí wọ́n dá ẹgbẹ́ yìí lẹ̀ ni wọ́n dá kinní kan lẹ̀ tí wọ́n pè ní an-nizam al-khas àbí at-tanzim sirri secret apparatus. Hassan Banna dá kinní lẹ̀ pẹ̀lú àníyàn wípé àwọn fẹ́ fi takù àwọn Yahudi àwọn ó lọ sí Palestine láti lọ bá wọn jà. Bákan náà àwọn ìjọba ìlú tó ṣe pé wọ́n ń juwọ́lẹ̀ fún wọn so àwọn á máa tírẹ́nì àwọn èèyàn náà láti lè fi takò àwọn nǹkan wọ̀nyí. So eléyìí jẹ́ tí wọ́n pè ní an-nizam al-khas àbí tí wọ́n pè ní at-tanzim sirri. Ó ní àwọn èèyàn tí wọ́n yàn síbẹ̀ gẹ́gẹ́ bí Mahmoud Abdul Halim ṣe sọ nínú tírà rẹ̀ tí a mọ̀ sí al-Ikhwan al-Muslimun ahdathun sana'ati tarikh. Ó sọ nínú tírà yẹn ipe òun gangan ní ìgbà tí wọ́n dá kinní yẹn lẹ̀ òun lòun mójútó ìtàndẹ̀ dálẹ̀ fún òun náà ní láti lè fi kọ́ọ̀bù àwọn Ingilizi tí wọ́n bẹ nínú ìlú táwọn ọba tí wọ́n ń ṣe kíni tí wọ́n domi sílẹ̀ fún àwọn Ingilizi láti tẹ̀lẹ̀ tútù. Bákan náà kéèsì Palestine ìtàwọn torí ẹ̀dá lẹ́yìn. So an-nizam al-khas secret apparatus àbí at-tanzim sirri ó ti ń sìn àwọn tí wọ́n jẹ́ olórí àwọn Ikhwanu gangan wọ́n acknowledge pa wọn dálẹ̀ wọ́n dẹ̀ dálẹ̀ tó ṣe pé pẹ̀lú weapons ni wọ́n fi dálẹ̀ nínú ìlú tó ṣe wípé ó ní ọba tó níjòyè àwọn kan ní wọ́n wá dá ẹgbẹ́ lẹ́ni pẹ̀lú kíní tí wọ́n ní àwọn weapons tí wọ́n tán láwọn fẹ́ ṣe àwọn fẹ́ kojú àwọn tí wọ́n jẹ́ Ingilizi nínú ìlú torí pé àwọn ọba ní wọ́n fún wọn láyé jẹ bákan náà àwọn fẹ́ fi tako láti fi confront àwọn Yahudi ní ìlú Palestine. So a rí pé eléyìí ìgbésẹ̀ tí ó léwu ni so olófò tó jẹ́ pé ọ̀rọ̀ tí ìkànnà àwọn tí wọ́n ń try láti defend àwọn Ikhwan bẹ́ẹ̀ nípa àwọn èèyàn ṣàbòsí fún wọn ìmọ̀ dákìní yìí padà sí àsìkò pé Sheikh Rabi àsìkò kí lórúkọ ẹni Ghazul Kuwait tí Saddam ṣe eléyìí ní àìfẹ́ face reality ni ká padà sẹ́yìn ní in tó ṣẹlẹ̀ láti ìgbà tí wọ́n ti dẹ ẹgbẹ́ Al-Ikhwan Muslimun lẹ̀ láti 1928
pàtàkì jùlọ ní 40s ní tèwọ̀ 1948 49 àsìkò tí wọ́n pa Ahmed Mahir ní ìyẹn prime minister tó ṣíwájú Mahmoud Nukrashi lẹ́yìn ìgbà tí wọ́n pa Al-Qadi Khazandar tó ṣe yí pé ó dájọ́ fún àwọn mẹ́mbà Ikhwan tó ṣe pé àwọn náà lọ bọ́ǹbù kíní metro. So bákan náà nígbà tí lẹ́yìn ìgbà tí wọ́n tì wọ́n mọ́lé tó ṣe pé yẹn náà ló padà lead sí pé kíní kí wọ́n ṣe hálù ẹgbẹ́ Al-Ikhwan Muslimun ní 1948 yẹn náà. So tó padà wá di pé December ni wọ́n padà pa prime minister tí a mọ̀ sí Mahmoud Nukrashi. Eléyìí náà ló padà lead lọ sí kí wọ́n pa Hassan Banna gangan fúnra ẹ̀ ní February 12 1949 tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn tán ṣiṣẹ́ yẹn àwọn náà ní ìjọba ipe ìjọba fi gbẹ̀san pípa tí wọ́n pa prime minister ni. Àwọn míì wọ́n lẹ̀ mọ́ àwọn jihad mi ṣùgbọ́n almuhim ò ní pé àwọn nǹkan wọ̀nyí ní tó wà written nínú tírà àwọn Al-Ikhwan Muslimun ni kò ṣe nǹkan tí àwọn tí wọ́n jẹ́ khusum wọn tí wọ́n sọ. Màá rí fẹ́ wá sí lára àwọn tírà wọn bákan náà lára àwọn leaders wọn tó ṣe pé wọ́n fi ọ̀rọ̀ mi pé léyìí tó fi rinlẹ̀. Lápèjúwe wọ́n pè yàn kan ní Farid Abdul Khaliq lára àwọn àgbà àwọn Ikhwan ni lára àwọn tó súnmọ́ Hassan Banna pẹ́kipẹ́kí ni ọkọ̀ mudhakirat nípa ìgbésí ayé rẹ̀ àti ìtàn rẹ̀ pẹ̀lú Ikhwan Muslimun. Apart from ìyẹn ní 2005 ó ṣe interview kan pẹ̀lú ìkànnú àwọn kìíní Al Jazeera tí orúkọ rẹ̀ tí ó ń jẹ́ Ahmed Mansour. Eléyìí ní hours ni ló fi ṣe nǹkan tá lè wò lórí YouTube ni àwọn nǹkan tí òun náà reveal jáde nípa àwọn akhta tí àwọn an-nizam al-khas secret apparatus tí wọ́n commit débi pé ńgbà tí wọ́n commit kìíní yẹn tán takọ́kọ́ ìtàn fi pa Qadi Khazandar ni ẹni tí ó padà tí Mahmoud Abdul Alim tóun padà hand over kìíní fún ìjẹ́ olórí ìdìmọ̀ direct secret apparatus lọ ẹni tó padà gbé fún òun náà lẹni tí wọ́n pè ní Abdurrahman Sanadi. Abdurrahman Sanadi òun ló ṣe bí wọ́n ṣe yanjú Al-Qadi Khazandar. Nígbà tó dẹ̀ ṣe yẹn tán ní Hassan Banna ní pé ọkùnrin lè lead yẹn sínú wàhálà. Wọ́n ní ọ̀rọ̀ Hassan Banna tí ó dólé lórí òun ni pé kọ́lọ́wọ́n bá kó fún wa ní sinmi lára ọkùnrin yìí. So ó lè tó ń gbọ́ yé sí òun ni pé káwọn yanjú rẹ̀ ni. Eléyìí wọ́n fi rinlẹ̀. Farid Abdul Khaliq ó fi rinlẹ̀. So eléyìí kò ń ṣe nǹkan táwọn ará àta sọ in tí àwọn tí wọ́n jẹ́ ará nulẹ̀ ṣe pápá nìyí ni ó ṣe ọ̀rọ̀ olórí àwọn gbọ́yé. That's one. Then ìgbà tí ó di pé wọ́n pa Nukrashi prime minister náà ni similar thing. Farid Abdul Khaliq ó ní inú Hassan Banna bàjẹ́ dé level wípé ó ń sọ wípé òun regret ó sọ gbólóhùn pé laustakbaltu min amri mastadbartu lama ansha'tu al-jama'a aw lama adkhaltu al-jama'a fi as-siyasa wa la'udtu bihim ila al-katatib. Ipe tó ayé pé òun mọ̀ tó ń padà mọ́ ń sin ni òun ò bá ti torí àwọn ìjọ òun bọnu politics òun ò bá dá wọn padà síbi kíni sí katatibu ni tó ṣe pé wọ́n lè mú al-Qur'an tó àmọ́ kọ́ al-Qur'an ó kà máa kọ́. So eléyìí Farid Abdul Khaliq ó gbé jáde níbi interview yẹn. Ara wọn tó ṣe pé wọ́n wò pé ọ̀rọ̀ tí wọ́n ní Hassan Banna sọ yẹn ipe ọ̀rọ̀ yẹn èèyàn mélòó ló gbọ́ bọ́lá Hassan Banna ti sọ nínú àwọn tí wọ́n jẹ́ àwọn àdọ́wò Al-Ikhwan Muslimin. Lápèjúwe wọ́n pè yàn kan ní Abdulazim Daib. Abdulazim Daib ó sọ ọ̀rọ̀ nípa eléyìí màá fẹ́ kọ ọ̀rọ̀ ẹ̀ náà before kó tó ṣe pé à ń tún lọ síwájú ká mọ̀ pé kíní yìí kò kí ń ṣe nǹkan bí àdáparọ́ kan táwọn kan dáparọ́ ẹ̀ mọ́ wọn. Àwọn tí wọ́n jẹ́ kíní wọn gangan fúnra wọn
wọ́n acknowledge eléyìí. So Abdulazim Daib ó kọ kíní kan ní ó ní tó pè ní albanna bayna siyasa wal ma'thurat, albanna bayna siyasa wal ma'thurat. So ó wá sọ̀rọ̀ lọ, so lẹ́yìn yẹn níbi ọwọ́ ìsàlẹ̀ right up ẹ̀ yìí ni ó ń sọ̀rọ̀ nípa ó ní ثم هذه العبارة أري عبارة لو استقبلت من أمري إلى آخره كم مرة قالها أني أميلني أسنبنا صو ولمن قالها أو تعالوا صوف وفي أي سياق قالها نينو كني سياق ولوتي صو ولماذا لم يكتبها فيما كتب كلتي أو قو كالسنا وكتوكو لم يحكيها عنه إلا الشيخ محمد الغزالي رحمه الله ولا يكون ريبورت أروي يقول لو استقبلت من أمر ما استدبرتني لما أدخلت الجماعة في السياسة ولا عدت بهم إلى الكتاتيب أو إلى تعليم القرآن. So واني يكون صو بيوباكين شيء محمد الغزالي نكالو ناريتي رني رحمه الله. والأستاذ فريد عبد الخالق أتي أستاذ فريد عبد الخالق مد الله في عمره. Abdulazim Daib ó kọ kíní nígbà tí Farid Abdul Khaliq ṣì ń bẹ láyé ni, torí pé bàbá yìí nǹkan bí 2013 or so ló jáde láyé. So at the age of over bí nǹkan bí 95 or something like that, because still my mistake nǹkan bí 1915 or so ni wọ́n bí Farid Abdul Khaliq, nǹkan bí 1915 or so ni wọ́n bí Farid Abdul Khaliq. So ẹni yẹn tó dàgbà gan ni. So Sheikh Al-Albani rahimahullah ta'ala bí ọdún kan náà fi jù lọ, torí nǹkan bí 1914 ni wọ́n bí àwọn. So bí ọdún kan náà ni wọ́n fi jù Farid Abdul Khaliq, ṣùgbọ́n lọ ní kẹ́mi ẹ̀gún nǹkan bí 2013 or so òun ni ó jáde láyé. Interview tí mo ló grant 2005 ni pẹ̀lú Ahmad Mansour Al Jazeera. So ó ní ẹni tó narrate ẹ̀, that is Abdulazim Daib ó lẹ́ni tó narrate kìíní yìí Muhammad Ghazali nìkan ló narrate ẹ̀, àti tani àti Farid Abdul Khaliq ipe àwọn tí wọ́n narrate rẹ̀ nìkan nìyẹn. وهذا يؤكد تفسيرنا bó tiẹ̀ jẹ́ pé wọ́n kò ti Said Sabiq náà lára àwọn tó sọ gbólóhùn yẹn ni, ṣùgbọ́n òun mú wá ń bí báyìí. So ó ní وهذا يؤكد تفسيرنا, ó ní eléyìí sì yóò máa kàn nípa tafsir wa. فحينما يخلو من يستثمر دنو الأجل إلى نفسه, ìgbà tó ṣe pé ẹni tó ṣe pé yóò fẹ́ من يستثمر دنو الأجل إلى نفسه أو إلى من يحب يعبر عن الخوف والرهبة ويتمنى أن يلقى الله غير مسؤول. أو بتون تسي ẹni tó ṣe pé òun rí sí pé àsìkò ń súnmọ́, so yóò máa sọ àwọn kankan tó ṣe yí pé that is àsìkò kù ń súnmọ́, yóò máa sọ àwọn kankan tó pé kò fi ní wà responsible, torí pé faman nuqisha al-hisaba udhib, ẹni tí wọ́n bá gbéye ìwé rẹ̀ yẹ fínífíní tán gbéye wò fínífíní udhib, wọ́n jẹ níyà, that is tó bá di jọ́ ń gbé ní al-qiyamah ni. So wa radiya an Aisha as-Siddiqa bint as-Siddiq عندما قالت في مثل هذا المقام يا ليتني كنت ناسيا منسيا. نعم. وفي ضوء هذا يجب أن نفهم عبارة الإمام الشهيد وأن بيز لوري إليه ولا في بورتي إمام الشهيد أصلا بنا تسقي لو استقبلت من أمري ما استدبرت لرجعت بالإخوان إلى أيام قراءة الماثورات فلا يحل لأحد أن يسوقها مساق الدليل على ندم الإمام على ما كان وليس فيما كان ما يجلب الندم أو يجلب الأسف. So wọ́n ní gbólóhùn yẹn sọ pé máa mú sọ wípé àwọn ò bá dáwọn èèyàn padà lọ sí àsìkò kìíní táwọn fi ń kọ́ àwọn èèyàn ní Quran ni, àbí àsìkò tí àwọn fi ń ka màthúrátì fún àwọn èèyàn ni, àwọn ò bá dáwọn padà sí àsìkò yẹn. Wípé gbólóhùn èèyàn kan ò gbọ́dọ̀ fẹ́ lò ó yàtọ̀ sí nǹkan tí ó máa tọ́ka sí pé Hasan Banna ni ó ń kábàámọ̀ ipò dẹ̀ ẹgbẹ́ yẹn lẹ̀,
àbò ń kábàámọ̀ pé kíni ó ti àwọn èèyàn bọnu síyásà. Ká má gbàgbé a sọ fún wa pé tọ́píkì kíní sọ̀wọ́ ni pé Hassan Banna bayna síyásà wal mathurat, ìyẹn àmàkọ́lá tí Abdulazim dé tí ó kọ. Ẹni náà lára àwọn ikhwan tó dàgbà díẹ̀ bọ̀ kò tó àwọn tí a dárúkọ, àwọn Farid Abdul Khaliq kò tó wọn rárá, kò tó àwọn Muhammad Ghazali. Muhammad Ghazali kẹbi 1917 or so ní wọ́n bí òun ni, so kò tó àwọn Farid Abdul Khaliq tànàbí ní kẹbi 1915, kò tó Said Sabiq, kò tó Said Sabiq. Gbogbo ilé àwọn àgbà al-Ikhwan Muslimun ni wọ́n. So de pé Muhammad Ghazali ní ìgbà tí wọ́n lọ mú Hassan al-Udaybi wá kó wá jẹ́ kíní, torí Hassan al-Udaybi tó jẹ́ murshidu lẹ́yìn Hassan Banna ni, kò sínú àwọn Ikhwanu ni. Farid Abdul Khaliq wọn àti Mansur Ahmadu Al-Jazeera nǹkan tán discuss at length ni, tí ẹ̀ ń bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ pé kúlẹ̀ tẹ́ lọ mú Hassan al-Udaybi wá tí ó dẹ̀ sínú jama'a ni. Wàrà sẹ ẹni tó ti rò pé wọ́n fi jẹ́ kíní lẹ́yìn Hassan Banna tí òun gan kílẹ̀mù wípé Hassan Banna wípé ó fi sọ́wọ́ tòun pòun ní kóun jẹ́, òun ẹni tí wọ́n ń pè ní Ahmed Hassan al-Baquri. Eléyìí náà lára àwọn tí wọ́n jọ dá Ikhwanu lẹ̀, àti lára àwọn àgbà Ikhwanu àkọ́kọ́ òun lòun náà wà. Gbogbo eléyìí náà ni wọ́n ní nǹkan tí wọ́n kọ́ nípa al-Ikhwan Muslimun. Gbogbo wọn pátápátá ni wọ́n ṣe ìthbátu wípé at-tanzimul khas ombe àbí an-nizamul khas, at-tanzimu sirri ipò ombe. Gbogbo wọn pátá náà fi wọ́n dẹ̀ sọ reason tí wọ́n fi dálẹ̀, òun náà ni reason tí mo sọ, gbogbo wọn náà fi yẹn rinlẹ̀. So ẹlòmíì a sọ pé òkè wọ́n ṣì kíní yẹn lò, ẹlòmíì a ní pressure tán fún wọn ló jẹ́ kán ṣì lò. Tabaka tírà Mahmoud Abdul Halim ni nínú tírà tí a ní ó pè ní ahdathun sana'ati tarikh, al-Ikhwan Muslimun ahdathun sana'ati tarikh. Níbẹ̀ yẹn ni ó ń gbé blame lórí government, pé government ló fún wọn, ló tì wọ́n tán fi padà ṣe nǹkan tí wọ́n ṣe wọn. So àwọn Farid Abdul Khaliq àwọn try láti exonerate Hassan Banna ni wípé àwọn ọmọ ẹni wọ́n wúwà kí wà ní. Ṣùgbọ́n al-muhimu ni wípé wọ́n dẹ ẹgbẹ́ ilẹ̀, wọ́n dẹ ẹgbẹ́ lẹ̀, wọ́n dá secret apparatus sílẹ̀ tí wọ́n dẹ̀ láwọn weapons, tó yẹ pé weapons yẹn ni wọ́n padà ṣìlò láti lè pa àwọn èèyàn, pa prime minister bíi méjì ní, láti lè fi pa adájọ́. Ṣé Islamu nìyẹn? Ṣé Islamu nìyẹn? So ló fi jẹ́ pé àwọn tírà tí mo sọ yìí ká lọ kà, ọ̀rọ̀ pé Sheikh Rabi sọ̀rọ̀ ń pa wọn, kìíní kan sọ̀rọ̀ ń pa wọn, ẹni tí ó bá ń fẹ́ mọ̀ Al-Ikhwan Muslimun kò ní ìdọ̀rọ̀ àwọn àfáàyàn. Tírà àwọn Al-Ikhwan Muslimun gangan fúnra wọn, ẹ̀ka tírà Hassan Banna ni àwọn Rasail, Majmu'atu Rasail, mọ̀ mi tọ́ dólé lórí. Mudhakiratu Da'wa Da'iya ẹ̀ka Hassan Banna náà lónìí. Hadhihi qadiyyatuna Hassan Banna òun lónìí, bó ti yẹ kó ń bẹnu Majmu'atu Rasail náà. So èyí tí kìíní ṣe taqdimu fún ni Fahmi Abi Ghudayr tó ṣe taqdimu fún, ó sọ bí Hassan Banna ó ṣe lọ sí Saudi tó mìtì ọba Saudi ni, ọba Saudi tó dá Third Saudi dynasty yìí, ọba tó dálẹ̀, bó ṣe mìtì ẹ̀ tó láwọn fi wá dá branch kalẹ̀ lẹ́nu bíbá ẹ̀, tí bàbá ẹ̀ sọ fún wípé that is gẹ́gẹ́ bí ìtàn tí ó gbajúmọ̀ lọ́dọ̀ wọn ní Saudi ni, ìpé kulluna ikhwanu wa kulluna muslimun, pé yóò gbà. But tí Fahmi Abu Ghudayr tó ń kọ sínú muqaddima tó ṣe fún tírà Hadhihi qadiyyatuna tó ń kọ síbẹ̀, ó ní pé Hassan Banna gan fi rin ilẹ̀ wípé wọn fẹ́ permit òun láti wọ Saudi mọ́. Nígbàtí èèyàn kan sọ pé òun máa ṣiṣẹ́ láti bá tòwé láti ṣe bí ó ṣe wọnú ibì kan láti máa ṣe dáwà ní Saudi, ó lẹ́yìn ò mọ̀ kankan, kò mọ̀ wípé wọ́n ti hánà mi láti wọ ibẹ̀ yẹn ni. So torí pé ọ̀rọ̀ òṣèlú kágbàgbára lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe agbára, òun ni tó jẹ wọ́n lógún. Nínú Majmu'atu Rasail ni ó ń bẹ́ẹ̀ ibi tó ti fi rinlẹ̀ nípa wípé al-hukmu ni rukun min arkani Islam. Ó dẹ̀ fi rinlẹ̀ pé táwọn kìíní ò bá ṣe àtúnṣe àwọn nǹkan tí ó yẹ kán ṣe ń sìn, wọ́n padà sán àwọn èèyàn débi pé kíní
tí wọ́n fi unfu gbà, tí wọ́n fi nǹkan bí agbára gbà lọ́wọ́ wọn ni. So ọ̀rọ̀ ká wà ní power asin orígun tó tóbi ní lọ́dọ̀ àwọn al-Ikhwan Muslimun. So al-Ikhwan wal-unf, continuation ọ̀rọ̀ Abdulazim Dib on munkansi ó ní hadha wal mawdu' al-aham, ó ní eléyìí ó ní tọ́pìkì tó ṣe yí pé ó wà more important, wa huwa maqsuduna fi hadhihi as-safahat, òun gangan ní tá gbà lérò níbi àwọn pages yìí. dhalika anna al-lafdha fi hadhihi al-qadiyya, ó ní wípé gbólóhùn fi hadhihi al-qadiyya níbi issue la yanqati wa la yakadu yamurru yawmun hatta tukala hadhihi tuham lil-ikhwan, ọjọ́ kan ò ní kọjá àfi kó ṣe pé kí àwọn èèyàn máa lé àwọn tuhamu yìí, àwọn allegations wọ̀nyí ká máa lé mọ́ àwọn ikhwan al-muslimin, hatta sarat tusaku masaq al-musallamat, débi pé àwọn èèyàn ń gbé nígbìgbé pé kí ni nǹkan yìí ni in tí ó wà confirmed accepted tí àwọn èèyàn ń jiyàn rẹ̀ ní allati tathbut wal badiyat allati istaqarrat, bákan náà àwọn kan tó ṣe pé common sense ni wọ́n tó ṣe pé ó ti rin ilẹ̀. wa min ajab lára ìmọ̀ annahu باللجاجة والإلحاء والتكرار صار ذلك مسلما عند العامة. wọ́n ní lára nǹkan tó jẹ́ mọ̀ ò ní pé látara ìmọ̀ repeat ẹ̀ continuously ó di nǹkan tí àwọn lay people náà gbà. بل للأسف عند كثير من الإخوان، ó ní kódà àmọ́ àwọn ikhwan kan tí wọ́n gbà الذين وقعوا صراع في هذا القصف الإعلامي وسقطوا ضحايا هذا التدليل المعلوماتي، àwọn tó ṣe pé àwọn kan fọ́ọ̀lù fún gbogbo àwọn ariwo nípa àwọn ọ̀rọ̀ ikhwanu yìí tí wọ́n sọ káàkiri táwọn mìíràn ti fọ́ọ̀lù fún. ó ní fa anta tara kathiran min kibari al-ikhwan, ó ní fa anta tara kathiran min kibari al-ikhwan, ìwọ náà rí pé àwọn tó pọ̀ nínú àwọn àgbààgbà ikhwan wa shuyukhihim àti àwọn àfá àwọn ní fi kitabati nínú àwọn tírà wọn wa fi ahadithihim àti níbi àwọn ahadith wọn yuraddiduna hadhihi al-ittihamat bil mawdu'iyya, àwọn náà ní wọ́n á máa repeat ittihamati àwọn allegation bil mawdu'iyya pẹ̀lú kíni, pẹ̀lú objectivism ni wọ́n á fi ṣe kíni, wọ́n á fi máa narrate, wọ́n fi máa sọ that is one objective, pẹ̀lú objectivity ni wọ́n fi sọ. wa nahnu la narda bil mawdu'iyya badilan, ó ní àwa dẹ̀ ní àfẹ́ nǹkan mí lẹ́yìn mawdu'iyya ni objectivity, wala nabghi anil manhaj al-ilmi hiwalan, bẹ́ẹ̀ ni àwa nǹkan mí tí ó gbọ́ ọkùnrin bí al-manhaj al-ilmi, wala narfudu an-naqd adh-dhati, bákan náà àtakò pé káwọn èèyàn criticize wa, káwa gan fúnra wa criticize ara wa. bal nara wajiban diniya, ó ní àrí ní nǹkan tó jẹ́ ọ̀ranyàn diniyan tó jẹ́ títẹ̀sìn. wa hasibu anfusakum qabla an tuhasabu, ẹ ṣèṣirò ara yín ṣíwájú kan tó ṣèṣirò yín. walakinnana natlub amrayn, ṣùgbọ́n nǹkan méjì òun ni tí àwọn fẹ́ lọ́dọ̀ àwọn èèyàn. ahduhuma, ìkànnà àwọn méjèèjì at-tathabbut, ká try láti confirm, ká investigate, ká confirm inú kó il-hadath at-tarikhi, nípa wípé kí ni ìṣẹ̀lẹ̀ tó jẹ́ historical ẹni ṣó ṣẹlẹ̀. mawdu' tahlil wa dirasa, tó ṣe pé òun làwọn èèyàn analyze tí wọ́n study. wa annahu waqa'a filan bil qadri wal hajmi wa ala al-hay'a allati wasala biha ilayna, sọ pé nǹkan ẹni ó ṣẹlẹ̀ ní dèndé òǹdíwọ̀n tó fi dọ́dọ̀ wa àti ọ̀nà tó gbà dọ́dọ̀ wa. that is báwọn èèyàn ṣe ń narrate ẹ̀ fún wa, a fẹ́ ká ṣe kí ni ká confirm ṣe bó ṣe rí nìyẹn. thaniyan, ìkejì, qira'atul hadath qira'atan sahiha, ìṣẹ̀lẹ̀ yẹn ni ká kà á ní kíkà tó lálàáfíà. wa tafsiruhu at-tafsir as-salim, bákan náà ká tú ní tútú tí ó lálàáfíà. wa dhalika yastalzimu daruratan ittiba' al-manhaj al-ilmi, ittiba' al-manhaj al-ilmi fi qira'ati at-tarikh. eléyìí ni ó dẹ̀ necessitate ká follow manhaj ilmi níbi ìka ìtàn alladhi yaqumu ala al-ihata bi-dhuruf wal-ahwal allati waqa'a fiha al-hadath,
tá fi mọ̀ gbogbo condition situation tí ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀ ní ومن ثم معرفة البواعث التي دفعت إليه ìyẹn rẹ̀ la fi wá mọ̀ kí làwọn nǹkan tó lead síbi àwọn ìṣẹ̀lẹ̀ yẹn وهذا يستدعي القدرة على تمثل الحالة الشعورية والنفسية لمن قام به واستبطان عواطفهم والإحساس بانفعالاتهم kí a lè mọ̀ àwọn tí wọ́n kí ni feeling àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn kí ló mú wọn ṣe kí ni feeling wọn فبالجملة ní ṣókí أو بالتبسيط هذا المعنى يجب على من يتصدى لكتابة التاريخ والتحليل واستنباط قوانين واستخراج عطائي وعباري يجب عليه أن يكون قادرا على الوقوف في المركز دون من دائرة الحدث التاريخي ولا أن تفسر نقان كاي وبرجان شيء بكني يو واني سنتا وتنسي ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣe pé yóò study ẹ̀ dáadáa náà tabaka kini mọ̀kọ́lá Abdulazim Dèbí tabaka délẹ̀ àárín nǹkan tí a sọ òun náà acknowledge ipe àwọn ọmọ àwọn ṣàwọn nǹkan kan ṣùgbọ́n òun try láti wọ excuse fún wọn pé kí ni condition ló tì wọ́n lọ sí rẹ̀ náà talẹ́ni tó ní kẹ́ ẹ dá ẹgbẹ́ tí ó mú weapons dání lábẹ́ ìlú tí ó ní ìjọba débi pé ìsìn wọn padà káwọn pẹ̀lú jíìpù tó kó àwọn weapons sínú eléyìí ó mú wọn dájọ́ fún àwọn kan nínú wọn tó yẹ kí wọ́n fẹ́ tì wọ́n mọ́lé so gbogbo eléyìí náà ló líìdì lọ síbi pé kí ni wọ́n bọ́ǹbù kí ni metro tán bọ́ǹbù ni tán pa àwọn òyìnbó níbẹ̀ ni ìyìn ló mú adájọ́ láti lọ ti àwọn tán ṣe iṣẹ́ kan ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkwánù mọ́lé so eléyìí ló mú àwọn náà tó padà lọ ṣe kí ni padà lọ pa adájọ́ yìí wọ́n pa adájọ́ àtàwọn ìṣẹ̀lẹ̀ míì tó tún ṣẹlẹ̀ ó padà lead sí kí ni kan proscribe ẹgbẹ́ wọn ìyẹn ni prime minister ṣe náà wọlé ìtàn sọ yìí ní ìta bá wò hatta Mahmoud Abdul Halim nínú ahdath sana'at at-tarikh al-Ikhwan Muslimun ahdath sana'at at-tarikh ó wẹ́ establish ìṣẹ̀lẹ̀ yìí ṣùgbọ́n tó ń sọ náà ni pé wọ́n sún wọn kò gírí òun náà ni kí ni wọ́n sún wọn kò gírí ni wọ́n fi ṣe àwọn nǹkan yẹn ni èyí tí ẹ dá blame lórí àwọn ọmọ yẹn ni wọ́n ṣe kí ni ó ní ìjọba sún wọn kan ògiri òun ni wọ́n fi ṣe tí wọ́n ṣe so kéèyàn kan wá wò pé bẹ́ẹ̀ ni pé àbí àwọn èèyàn òun parọ́ mọ́ àbí wọn nífẹ̀ẹ́ wọn eléyìí àbòsí ni tí ó dẹ̀ kí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí ó yẹ ká wò dáadáa ni so nǹkan tó ṣe pé ó láwọn facts ni náà wọ́n ní àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ ní wọ́n pọ̀ tá bá wo àwọn tírà wọn tí wọ́n fi rinlẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí wọ́n ń ṣèyàn kan wọ́n ń ṣèyàn méjì wọ́n ń ṣe mẹ́ta gbogbo wọn náà ni wọ́n fi tó rẹ̀ já wọn àgbààgbà tí kan dá kìíní ilẹ̀ ni so mo sọ̀rọ̀ nípa Farid Abdul Khaliq hatta tá bá wo ìwé kan bẹ̀ tí wọ́n ń pè ní An-Nuqat Fawq al-Huruf tí Ahmed Adil Kamal tó kọ eléyìí náà lára àwọn àgbà nínú àwọn Ikhwan lùnà An-Nuqat Fawq al-Huruf An-Nuqat Fawq al-Huruf tá bá lọ ká àárí gbogbo eléyìí náà níbẹ̀ ni so táwọn èèyàn bá ń ṣe rọ́dù fún wọn ní kí lẹ fẹ́ fi sọ yí pé ẹ fẹ́ fi mú wọn àbí bí àwọn ṣàbòsí fún wọn àbọ̀ ń parọ́ mọ́ wọn ni kò sí nǹkan tẹ́lẹ̀ fi sọ bẹ́ẹ̀ torí pé àwọn nǹkan wọ̀nyí rinlẹ̀ nínú àwọn tírà yìí torí àsìkò ni mi bá máa ṣí àwọn kíní ẹ̀ lẹ́ọ̀kọ̀ọ̀kan kí n máa kà wọ́n but a lọ tí a bá dó ti ìyẹn ni ṣùgbọ́n ká wo gẹ́gẹ́ bí mo sọ ni An-Nuqat Fawq al-Huruf títí Ahmed Adil Kamal ó sọ àwọn nǹkan wọ̀nyí ó sọ ń bẹ́ẹ̀ títí Farid Abdul Khaliq tí mo sọ similar thing
ó sọ ó tún ṣe interview pẹ̀lú Ahmed Mansour títí Al Jazeera. Bákan náà Mahmoud Asaf secretary Asambani ilé ní lára àwọn àgbà Ikhwanu náà ni, lára àwọn àgbà Ikhwanu òní òun náà fi gba àwọn kan yín rílẹ̀, òun náà fi àwọn nǹkan wọ̀nyí ó fi rílẹ̀. So hatta Al-Qaradawi ni èyí tó ní ṣe pẹ̀lú Jamal Abdel Nasser 1954, Al-Qaradawi gan fi rílẹ̀ ipe Hindawi Deir òun lẹ́nu tó fẹ́ pa Jamal Abdel Nasser, ó fi rílẹ̀ ní tàbí ìtàn ṣe fún ní Al Jazeera ni. So ìsìnà kan fẹ́ fìrí pé Jamal kọ́ ló rán wọn ni ìkọ́dá iṣẹ́ ara wọn jẹ́ ni, ṣùgbọ́n at the end of the day máa rí pé àwọn tán ṣiṣẹ́ yẹn náà ara wọn Jamal ni táwọn náà ò rí bí yẹ. Irú ẹ̀ tó panu Croatians àwọn méjì lára wọn òun ni Abdulmajid Ahmad Hassan lára àwọn ọmọ Ikhwan. Gbogbo eléyìí ni wọ́n sọ sínú àwọn tírà wọn ni. So ó bẹ́tà ká àdírẹ́sì issue. Now tẹ́pẹ́ yìí náà bá support ìlànà tí wọ́n ń tọ̀ yẹn ní, so ká máa kó weapons jọ lábẹ́ ìjọba, ṣé ká fara àwọn ìjọba yẹn ni, ṣé wà nínú àwọn ọmọ ogun ni àti sọmọ ogun ìjọba ni wọ́n fọ ọ̀nà gbọ́ ọ̀nà pé kí ni àwọn Ingilisi ni wọ́n ti jẹ gàba nínú ìlú, wọ́n gbà yẹn wọlé láti dá kínlẹ̀, láti dá ọmọ ogun lẹ̀ ní nǹkan tó similar sí rí táwọn Ṣíà náà ń ṣe. So eléyìí nǹkan tá a gbọ́dọ̀ condemn ni, kò rẹ̀ sí nǹkan tó tí wọ́n sí gbogbo orú nǹkan báyìí pé kí ni àwọn gan fúnra wọn wà interested in politics. Asambana gan fúnra ẹ̀ méjì ló context ni wọ́n kọ́ bí 1942 kó tó di pé wọ́n padà scream out ni méjì tó rẹ̀ context ni ó lose tá à ń sọ ò ní pé wọ́n dàrú mọ́ lójú, wọ́n ṣùdúró fún ó contest House of Assembly. So reality ò ní pé bí jàmáà yìí ṣe rí ìtawà after ní power, ṣùgbọ́n tó ṣe ní láàánú ò ní pé power kílẹ̀ lé ẹ̀fẹ́ lòfin Ọlọ́run bá. Mursi ni ó padà dé orí oyè ní Egypt ní ṣó lòfin Ọlọ́run bá ní, kó lòfin Ọlọ́run bá. So èmi náà wà ní Tunisia ní ṣó lòfin Ọlọ́run bá ní. ṣùgbọ́n tó wá fi tan àwọn èèyàn ni pé al-Islam wal-hal, al-Islam wal-hal, bẹ́ẹ̀ ni pé wọ́n lòfin. Ẹ wo gbogbo àwọn olórí wọn látòkè délẹ̀ ni, ìsíra kò ṣe pé ó ń farùngbọ̀n rẹ̀ àbí kò ṣe pé irùngbọ̀n kékeré ní ara fi lẹ́yìn, ìyí tí ó fi kọ́pì Asambana bó ṣe ra fi tiẹ̀ náà rẹ̀ kékeré àbí kí ó á kúrò ní pátápátá. Àwọn olórí mò ń sọ nísìnyí òkú ṣe ọmọ lẹ́yìn o, àwọn olórí àwọn tọ́jà àdọ́wù Maktab al-Irshad, àdọ́wù Maktab al-Irshad. Ẹ lọ ka tírà Mahmoud al-Asaf mal Imam Shahid Hassan Banna, níbẹ̀ ní gbogbo ọ̀rọ̀ irùngbọ̀n kí ni mo kí Asambana lórí ọ̀rọ̀ irùngbọ̀n ó sọ, kóbìnrin bójú àwọn nǹkan tó jọmọ́ báyìí ni àwọn nǹkan tí ó béèrè. So tó pọ̀ kí àwọn obìnrin lè mọ́ ní láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ni torí pé kò ní assist dáwà. Torí àsìkò ni mo bá ka àwọn post mo ti make lórí Facebook years back ni. Mahmoud Asaf ó sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. So jama yìí kan fẹ̀sìn bójú láti débẹ̀ ni. Náà bẹ́ẹ̀ lómi lọ́wọ́ pé kí àwọn afrọ́dù kankan bẹ́ tó ṣe pé òkè wọ́n rí lè dárúgbọ̀ wọn sí ni. Tẹ́ bá wò wọn dáadáa, ìṣẹ́dá kò yípa wọn tán jáde láti Saudi àti tán jáde láti Kuwait. Kò common kò ṣe pé kẹrí wọn lẹ́ni tí àfi kékeré àbí kan ti rẹ̀ agbègbè kúrò yìí.
so eléyìí ni ó ṣó ibi ọwọ́ tán fi múrú àwọn nǹkan báyìí àwọn tó bá lọ Saudi nínú wọn gẹ́gẹ́ bí nǹkan tá ti sọ sẹ́yìn ni àwọn ẹni wọ́n ta athara pẹ̀lú Muhammad Surur Zainul Abidin tó lọ sí Saudi ní 1963 láti lọ treat me lecture àbí teach mathematics lára àwọn tí wọ́n ta athara pẹ̀lú ẹ̀ onírú àwọn Salman Auda Safar al-Hawali Aid al-Qarni àti bẹ́ẹ̀ lọ tán ta athara pẹ̀lú ẹ̀ àwọn ẹ̀dẹ̀ ní àkídà Salafiyya tó ń bẹ nílùú wọn ó ti ń sìn pẹ̀lú Ikhwaniyya tí Muhammad Surur gbé wá Arakiya tó gbé láti Syria rẹ̀ wọ́n jẹun pọ̀ ní táwọn fi ṣiṣẹ́ ti yẹn ibi tán ti bí Sururiya nìyẹn ẹbí tá rẹ̀ sọ fún wa Muhammad Surur ó dé Saudi 1965 till 1973 tó kúrò mẹ́ ó kúrò Saudi 1973 ẹni tó ti influence àwọn yẹn gẹ́gẹ́ bí interview tí Azam Temimi ṣe pẹ̀lú ẹ̀ Azam Temimi Ikhwani rẹ̀ nìyí náà tó ṣe pẹ̀lú ẹ̀ ni ó sọ níbẹ̀ ni pé Tayaru Sururi táwọn yẹn mọ́ ń pariwo àwọn tó fóun lórúkọ yẹn gangan ni àwọn Ikhwan Muslimun tó ń bẹ ní Saudi náà fún torí pé àwọn Ikhwan tó wá láti Egypt Manau Cotton lára àwọn tó ṣíwájú wọn gan 1953 àbí kankan lòun ti kúrò ní Egypt lọ sí Saudi ni Manau Cotton so òun náà gbin ìròrí Ikhwaniyya ó gbin sára àwọn ọmọ Saudi lọ tábàlà àwọn ọmọ Saudi ni ẹwùyàn tó dé Saudi 1953 àwọn tó wá kọ́ láti 1953 ni ẹni tán bí 1953 ní ká máa wọ́n jẹ́ ẹniyẹn nísìn should be close to 70 years so n tó fi gbin àkídà Ikhwaniyya tó fi gbin sí ọkàn àwọn èèyàn wọ́n gbin débi wọ́n gbin sí ara àwọn ọmọ ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni so àwọn ọmọ ìlú tán padà grow ní tán bẹ láwọn ọmọ asasati Wizaratu Ta'lim ní tán bẹ ní wizara kìnnìkan ní wizara ilé Ikhwani àkídà ìmọ̀ èyí tó ní ṣe pẹ̀lú Manau Cotton táwọn afáàmọ́ ń pè ń bá Naiyya àbí tó ní ṣe pẹ̀lú Muhammad Surur tó ń pè ń Sururiya Muhammad Surur wọn sọ ní interview yẹn pé Manau Cotton gangan ló ṣe tánà jí òun lọ́dọ̀ àwọn aláṣẹ ní Saudi náà fi lé òun kúrò níbẹ̀ kí ló fà tó fi ló ṣe tí ó fi ṣe kíní ẹ̀ ni pé ó bìlíìvù wípé Muhammad Surur ní bó ṣe ń mú kíní yẹn nǹkan tètè àṣírí tètè tú torí pé òun gbé ní mẹ́tọ́dì àwọn sẹ́kùdù yẹn lòun fi ń gbé wá fáwọn ọ̀dọ́ àwọn eléyìí ni àwọn penetrate díẹ̀ ni so ló jẹ́ pé Manau Cotton káwọn èèyàn rógà Saudi ní until recently tí àṣírí àwọn Ikhwanu tú gan òun ni wọ́n ẹ̀ṣẹ̀ ń change ìtàn tán kọ nípa òun náà ní Saudi ẹni tán kó jẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn universities ni ó ti lecture ó máa supervise doctorate àwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló jẹ́ pé ní àsìkò yẹn ní Saudi ní tó o bá ń ṣe Ikhwani Sururi mọ́ Ikhwani Banai ní ó ti ń sin olè mọ́ rìbí lọ wọ́n tó wá sọ pé kí ni kámpọ̀ wọn Sheikh Rabi nǹkan mọ́ra wọn ló wà ní olè mọ́ rìbí lọ náà Sheikh Rabi tá à ń sọ náà ni àwọn náà wọ́n fọ́ọ̀lù fún wọn for years wọ́n lo about 13 or so years nínú Ikhwan Muslimun kó tó rí pójú tí wọ́n náà padà wá là ìgbà tó ju wọn là lódì kan bẹ̀rẹ̀ sí ní takò wọn ìgbà tí ojú wọn là lódì kan bẹ̀rẹ̀ sí ní takò wọn ṣùgbọ́n àwọn náà pass through wọn ló fi jẹ́ pé àwọn ọmọ ìlú wa bíbá yìí náà tó ṣe pé àwọn náà ta afárá pẹ̀lú wọn ni àwọn yẹn sympathize pẹ̀lú wọn ni ṣùgbọ́n tí òdodo bá clear sí yẹn ní ó yẹ kéèyàn change ni kò ṣe pé a máa defend kí àwọn ẹgbẹ́ fi rin ilẹ̀ ipa àwọn ní secret apparatus ni an-nidhamu al-khas at-tanzimu sirri wọ́n dẹ̀ kọ́ sínú àwọn tíra àwọn tá a dárúkọ yìí ẹni tó fẹ́ wọ excuse fún wọn pé ìjọba ló sún wọn kan tó fi padà ṣe ẹni tí ò wọ excuse fún wọn tó ṣe pé blame wọn ṣùgbọ́n exonerate Sambanna àwọn kan dẹ̀ ń bẹ tó ṣe pé àwọn padà takò Sambanna gangan nísìnyí tá a bá wo kí lórúkọ kò yí ni Sultan Jasim lára àwọn tó champion Ikhwan Muslimun ní Qatar ni àwọn padà sọ pé àwọn ò ṣe mọ́
bó tẹ̀ yẹ pé ìròrí yẹn ó ṣì wà ń bẹ̀ ṣùgbọ́n ètò wá sọ̀rọ̀ ní Christian Sazambana Christian Said Qutb onílẹ̀kọ́ tó ṣe tó fi interview ẹ̀ nípa àwọn nǹkan yìí ètò champion. bákan náà ní Tharwatul Kharbawi òun náà kúrò láàrin wọn òun àtàsánbánà àti gbogbo wọn ló condemn ẹni tá à dẹ̀ ń sọ yìí ni ó dé level Maktab al-Irshad ó dé level kìíní Maktab al-Irshad. Muhammad Habib Naib al-Murshid ni ẹ lọ wo fídíò ẹ̀ ń bẹ kí ni nǹkan tó sọ nípa Sazambana nǹkó ṣùgbọ́n táwọn sọ yìí sàwọn Ikhwan Muslimun ni wọ́n ẹlòmíì fọ́ọ̀tì Sazambana Said Qutb gbogbo ó fọ́ọ̀tì wọn condemn gbogbo kí ni wọ́n yẹn ni òun dẹ̀ mú man ha mi sọ pé ńgbà tí wọ́n condemn wọn ti di Salafi o ṣùgbọ́n wọ́n condemn wọn àwọn míì dẹ̀ ni wọ́n try láti gbé blame kúrò lórí Sazambana ni wọ́n gbé lórí àwọn yẹn irú ẹ̀ ní tí a ní Farid Abdul Khaliq ṣe àtàwọn míì bẹ́ẹ̀ àdẹ̀rẹ̀ àwọn tó ṣe pé àwọn ní wọ́n try láti gbé blame kúrò lórí àwọn ọmọ ẹni gbé sórí ìjọba bọ́ pé ṣé kìíní ní ṣe nǹkan tó rìn lẹ́nu tíra wọn sọ kí la fẹ́ mọ̀ confuse àwọn èèyàn fún àparọ́ mọ́ wọn àwọn tíra là dárúkọ yìí kàkà kálọ̀ kàkà wo tún bẹ́ẹ̀ nínú àwọn tíra yẹn ni torí àsìkò ní bá máa ka àwọn nǹkan yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan wọ́n torí àsìkò òun ni so àwọn Sheikh Rabi ni wọ́n rí ọwọ́ mú until recently tó ṣe pé ìjọba padà rí pé ibi tán ń pèpè sí nípa ọ̀rọ̀ àwọn pípù ìwọ̀n ló correct nígbà táwọn ìjọba náà lè mọ̀ tíjọba rí wọ́n fẹ́ tọ́pù ìjọba wọn ìjọba ò ka ọ̀rọ̀ wọn kún tẹ́lẹ̀ ni bó ti jẹ́ pé Amiru Naif láti 2002 ni wọ́n ti sọ níbi interview tí wọ́n ṣe fún Jarida Siyasa al-Kuwaitiya ni nípa páwọn Ikhwan Muslimun àwọn wẹ́kọ̀mù wọn sínú ìlú àwọn ṣùgbọ́n kọ́ àwọn ọmọ àwọn against àwọn àbáyédè tàná bá yẹn lára àwọn lọ́balọ́ba Saudi lòun wà ó yẹ tàná bá àsìkíní so láti 2002 ṣùgbọ́n ìjọba òṣìkà kún náà ọ̀tìgbà tí Arab Spring bẹ̀rẹ̀ tán ní gbogbo àwọn kan tán ṣe láti tọ́pù àwọn ìjọba àwùjọ yẹn ni ibi tíjọba òdẹ̀ kí báyàn ṣeré nìyẹn wọ́n lè mọ òwe kọ́ wọn ṣe kí wọ́n ti ní kó fẹ́ tọ́pù ìjọba ẹjọ́ kò so ṣé yìí expect pé ká máa defend ìwọ àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ni ṣé àdìsí tẹ́ ẹ mọ̀ ní ṣó encourage irú nǹkan bẹ́ẹ̀ ni tàdìsí tẹ́ ẹ mọ̀ bá encourage ẹ ní wáyé tẹ́ ẹ lè sọ pé nǹkan tó ń ṣe yẹn ni ó wrong wáyé tẹ́ ẹ lè sọ pé ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ fún nǹkan báyìí Farid Abdul Khaliq dídí ń sọ ní àsìkò gbà ẹ́ ni wípé kíjà máa separate kìíní that is nǹkan bí 2011 nǹkan mọ́ra wọn ni ká separate ẹgbẹ́ tá a fẹ́ ṣe politics ẹ lọ dẹ́gbẹ́ òṣèlú lẹ̀ lọ́tọ̀ èmi kọ́ mo sọ yìí wà Farid Abdul Khaliq ló sọ ọ́ wípé ká dẹ́gbẹ́ òṣèlú lẹ̀ lọ́tọ̀ kí ẹgbẹ́ yẹn tó jẹ́ tẹ̀sìn wà lọ́tọ̀ kí Murshidu ní kó má máa béèrè pé kí ni tàwọn ẹgbẹ́ òṣèlú àwọn ń ṣe kó má dá sí rárá kí èyí tó lè jẹ́ gbé òṣèlú náà ní kó má tẹnubọ èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn ọ̀rọ̀ Farid Abdul Khaliq níbi interview tó ṣe fún ilé tí mo sọ kò ń ṣe èyí tí Ahmed Mansour ṣe so tá a bá wo ni a rí pé ẹgbẹ́ yìí nìbọn ṣe ọ̀rọ̀ òṣèlú agbára náà ni kò lè sí gbogbo ẹni tó bá ti struggle fún agbára ní wọn á lo violence ìmáṣẹ́lẹ̀ yìí lórúkọ ẹ̀sìn ní yóò stay ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ rẹ̀ débẹ̀ náà tán ṣẹ̀rí àwọn àní rí lò torí pé kò easy lásọpọ̀ ẹ̀fẹ́ lo ṣẹ̀rí àní àwọn ìtẹ́fẹ́ yìí fi mẹ́ ṣẹ̀rí àní lórí orientate wọn náà kẹ́ tó lè ṣe kíni kẹ́ tó lè lo nǹkan ẹ̀ lọ́wọ́ lórí so fọ́ọ̀sì kọ́ ṣùgbọ́n náà bá débẹ̀ reality aṣọ fún ọkùnrin wọn lè lo nǹkan yìí òní Rashid Ghanouchi ni nígbà tó débẹ̀ tí ó rí pé àwọn contest fún kínní ni ó láwọn ò nílò ṣẹ̀ríà torí pé tóun bá sọ gbólóhùn yẹn ni wọn ní dìbò fáwọn àwọn tó lè jẹ́ mùsùlùmí pọ̀ ní Tunisia ni ṣùgbọ́n pẹ̀lú ogun yẹn ni àwọn èèyàn ò gbọ́yé so láti lè sọ pé ẹ fẹ́ débi ìkòjọba ni ẹ ní láti sọ pé
ntí aráàlú bá fẹ́ lẹ́ máa fi ṣèjọba ẹ̀ nílò òfin ẹ̀sìn ó dẹ̀ sọ ìgbà tán débẹ̀ ní wọ́n lò dé level pé àsìkò tán wà ń bẹ̀ yìí òun ni wọ́n tún ṣòfin pé obìnrin àtọkùnrin yóò máa jogún déédéé àsìkò táwọn débẹ̀ yìí ni wọ́n ṣòfin yẹn so wọ́n rí kíní ẹgbẹ́ dànù mẹ́ so kí là ń tara wa fún àwọn tó ń torí bó ṣèlú mọ bó ṣe ń ṣe nǹkan wọn ṣùgbọ́n ká forí orúkọ ẹ̀sìn wọlé àmọ́ bí danger ni ká wá fẹ́ káwọn kan mọ support yín káwa tẹ̀lé yín wọrùn kan á lè tẹ̀lé torí pé ó clear sí wa Ànábì sallallahu alaihi wasallam tó sọ ni pé innakum satahrisuna ala al-imara ẹ máa ṣojú kòkòrò lórí pé kí ni ẹ fẹ́ jó lórí wa satakunu nadamatan yawm al-qiyamah àbámọ̀ ni ó dẹ̀ jẹ́ tó bá jọ́ gbé ní al-qiyamah ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam lélẹ́yìí ya Abdurrahman bin Samra la tas'al al-imara ẹ̀rẹ́ Abdurrahman bin Samra mọ́ nìkan fi ẹjọ́ lórí fa innaka in utita an mas'alatin فإنك إن أوتيت عن غير مسألة وعنت عليها وإن أوتيت عن مسألة وكلت إليها tó bá ṣe pé o béèrè tán fi ẹ jẹ Ọlọ́run bó kún ẹ lọ́wọ́ tó bá pé o lọ béèrè fún Ọlọ́run bó dẹ̀ dáa ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àwọn kan wà ní ẹ̀sìn àwọn gbọ́ yé so ní táwọn máa ṣe òun náà ni pé kí ni a máa torí bọ̀ a fẹ́ islamize mélòó lẹ́tí islamize láti jọ yìí mélòó lẹ́tí islamize Turkey nìyẹn ní sáré islamize ni ṣebí Erdogan ní lára àwọn ìkwánu ni ṣùgbọ́n wọn rí islamize ńgbà tóun náà débẹ̀ ṣe ló jẹ́ pé enough of ìmọ̀ àfihàn nǹkan báyìí kọ́ àwọn èèyàn oróga ẹ̀fẹ̀ jò lórí ni so àwọn tó ń pariwo islam ní irùngbọ̀n jọ́sìn tó kéré láàrin àwọn sálàfù ní tábàlọ́wọ́ kí ni ọ̀rọ̀ position ọ̀rọ̀ ọrùngbọ̀n ní ọkùnrin tó ń fárùn gbọ̀n ipò ni wọ́n kà á sí eléyìí sí àwọn tọ́jà wọn olórí wọn lọ́wọ́ wọn lọ wọn á fa irùngbọ̀n wọn débi pé Mahmoud Asaf ń kó ti Hassan Banna ní ìpé kò kì í ṣe kiri subhanallah ẹni tó ṣe ní láàánú kára wọn tó study ní Saudi olóò study nílùú takida wa tó ṣe kí a máa promote àwọn tó ṣe pé akídà wọn akídà sharia ní politics ẹgbẹ́ politics ẹ̀dá òun ló pa yín pọ̀ Hassan Banna ní sì ṣe akídà rẹ̀ akídà salafiyya lakídà rẹ̀ tafwidu ló ń ṣe ṣe wọ́n tó kó akídà salafiyya ní ó lọ tó sábẹ́ ẹrú èèyàn bẹ́ẹ̀ ni ó mọ̀ champion rẹ̀ àbí ẹni tí ó kọ̀rọ̀ ọrùn gbọ̀n fún wọ́n ni wọ́n dárùn gbọ̀n sí tán máa béèrè lọ́wọ́ tí ẹ kí ni ìdájọ́ ọrùn gbọ̀n ní wàá sọ̀rọ̀ tó wà lé lórí ẹ̀ ẹni tó ń dífẹ́ǹdì orí ọrùn gbọ̀n ní nǹkan tó wà important mọ́ ọ̀rọ̀ míúsíkì gbogbo ẹ̀ mọ́ra wọn àbí ẹ lọ wo àwọn tí wọ́n jẹ́ àwọn múrṣídù wọn ní ẹ lọ wo ẹwọ ẹni tó Hasan Udebi lẹ́yìn Hassan Banna alẹ́ òun múrùn gbọ̀n tiẹ̀ lọ́lẹ̀ Hasan Udebi ní bóòní rúgbọ̀n tiẹ̀ ṣe rí Umar Timisani tó jẹ lẹ́yìn bóòní tiẹ̀ ṣe rí Hamidi ní bóòní tiẹ̀ ṣe rí Mustapha Mashur bóòní tiẹ̀ ṣe rí Mahmudu Izza Mahmudu Udebi ọmọ Hasan Udebi tó jẹ tẹ dórí Mahdi Akif ní Muhammad Badi tẹ dórí Mahmudu Izza èyí tó sápamọ́ sí irun gbọ́n wọn dà èyí tí ó irun ìsìlá kó epo ra fún mọ̀dí ẹlẹ́ ọkọ̀ fa bẹ́ẹ̀ bèèrè ọ̀rọ̀ music lọ́wọ́ wọn trivialize so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sọ ṣe rí àwòlẹ̀ ń sọ àwọn èèyàn tó ń criticize wọn ní ẹni tó wá tẹ́wẹ́ criticize Ikhwanu ní à ní ìdí tíra àwọn abásọ̀lá tíra wọn ń bẹ́ ńlẹ̀ àwọn fídíò wọn ń bẹ́ ńlẹ̀ Kamal Albawi ní lára àwọn tó jágbà wọn tó náà ti padà kúrò torí pé wọ́n padà pín láàrin àwọn kan ní al-muhafizun àwọn tó fẹ́ dúró olórí nǹkan tí àwọn secret apparatus wà àwọn Mustapha Mashuru lára àwọn tó jẹ́ secret apparatus ń gbà ẹni ẹ àwọn muhafizun wà àwọn tí wọ́n fẹ́ change àwọn nǹkan níbẹ̀ ni àwọn bí Abul Futuh Abdul Munim Abul Futuh àtàwọn míì bẹ́ẹ̀ àwọn yẹn náà wà
táwọn òpin náà ẹ jẹ́ ká change kìíní àìgbọ́ra ẹni yé ni ó jẹ́ kíkíní kan pín pípín wọn tí ó sì wà dì sí. Tẹ́ bá lọ wo kíní kan tí àwọn Azam Temimi àǹkó tí wọ́n ṣe lè kọ́ London wọ́n sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. So àwọn open secret làwọn nǹkan wọ̀nyí kò ń ṣe nǹkan tó yẹ pé àwọn èèyàn wọn tí ẹ̀kan sọ pé àbí mo dópẹ́ láwọn àfáà yìí mo dópẹ́ àwọn ọ̀rọ̀ wọn wà lẹ́ tíra wọn wà ńlẹ̀ ní àwọn fídíò nǹkan tó ní ṣe pẹ̀lú nǹkan àwọn nǹkan yìí mi bẹ́ ńlẹ̀ ní. So ká máa ò fẹ́ máa dá kinní padà sí àsìkò Sheikh Rabi nìkan Sheikh Ahmad Jami kìíní kan àjọ wọn kírun mọ́ṣáláṣí kan náà ni àjọ gbogbo àwọn kan ẹni àsìnà ọ̀rọ̀ tí ò really address issue ni ọ̀rọ̀ tí ò really address issue ni position Sheikh Rabi ni nǹkan tó clear ni Sheikh Rabi ara wọn tẹ́lẹ̀ wọn kúrò láàrin wọn Sheikh Muhammad Ahmad Jami àwọn máa ń takò wọn ni before Sheikh Rabi dẹ́ ní àwọn kan ti takò wọn Sheikh Albani takò wọn before Sheikh Rabi Sheikh Albani ti takò àwọn Al-Ikhwan Muslimun ní lórí àmọ́ iye ọ̀rọ̀ Said Qutb ní wọ́n sọ̀rọ̀ ẹ̀ débi pé àwọn Ikhwan Jordan ní wọ́n give kìíní pé kán boycott lecture Sheikh Albani. All this was before Sheikh Rabi kí Sheikh Rabi tó takò wọn làwọn ti ń takò wọn. So kíni Ahmad Shakir ní ó ti sọ tipẹ́tipẹ́ ní ipe harakatu Sheikh Hassan al-Banna wa ikhwani al-muslimin harakatun ijramiyya haddama yunfiqu alayha al-yahud wa shiyu'iyyun kama na'lamu. Eléyìí ọ̀rọ̀ Sheikh Ahmad Shakir nínú tírà wọn ní shu'un al-qada' wa ta'lim gbogbo eléyìí wọ́n sọ ní ìgbà tí gbogbo ọ̀rọ̀ àwọn nùkúrọ́ṣẹ́ à ń kó mọ́ra wọn tó ṣẹlẹ̀ so Sheikh Rabi ti dé ńgbà yìí ọmọdún mélòó ni Sheikh Rabi nígbà tá à ń sọ yìí nígbà tí àwọn ọmọ Shakir tí wọ́n sọ tó sọ ìgbà tí àwọn ọmọ Shakir tí wọ́n sọ tí wọ́n sọ yìí so àmọye àwọn tó ti criticize wọn Sheikh Al-Albani rahimahullah ta'ala gbà táwọn máa meet Sheikh Ahmed al-Faqi first time táwọn meet wọn ní ájì ni ìgbà táwọn máa sọ̀rọ̀ ń pa àwọn al-Khuwan al-Muslimun al-Khuwan al-Muslimun wọ́n pè wọ́n àwọn gan ní àwọn orúkọ yìí ti gbẹ́ ṣe pé wọ́n yìí ti le jù gẹ́gẹ́ bí Sheikh Al-Albani ṣe sọ́nù sí láti orí ọ̀gbìn òfin so àwọn èèyàn ti takò wọ́n before gbogbo àwọn tẹ́ ń sọ yìí before gbogbo àwọn ṣe ifá àníìdí Sheikh Rabi láti takò Ikhwan Muslimun láti expose wọn àníìdí Sheikh Rabi bó tilẹ̀ ó kó mọ́ gbogbo àwọn nǹkan tí mo kọ tí mo ṣe gbogbo ti kọ́ Sheikh Rabi mo lè sọ̀rọ̀ Sheikh Rabi pé lára àwọn tí wọ́n ṣe kí ni tán ṣe rọ́dù fún wọn mọ̀ mi mọ́rọ̀ Sheikh Rabi ọtí mo tíra àwọn gẹ́gẹ́ direct ọmọ àti mọ́ nǹkan tí mo fẹ́ mú ni àtẹ̀kọ́sí mò ń sọ̀rọ̀ tíra àwọn mò ń kò tí mo ẹ̀ṣẹ̀ lọ síbi tí àwọn afá mi tí wọ́n sọ ni so kí lẹ fẹ́ máwọn èèyàn lọ́ta fún tẹ́ máa kàn mọ́ sọ̀rọ̀ sáwọn èèyàn ẹni a ò ní ẹ mọ̀ bú àwọn èèyàn bí gbà tó ṣe pé bí àwọn èèyàn tí ẹ̀ ní làákàyè rárá ṣé táwọn èèyàn bá tẹ̀lé irú àwọn Sheikh Bin Baz àwọn tẹ̀lé Sheikh Al-Albani nìyẹn ṣé wọ́n tún ṣìnà náà ni àbáwọn afáàtà tẹ̀lé yẹn ní wọn mọ̀nà Sheikh Bin Baz ní ká tó jáde láyé ni ìtàn sọ ń pa wọn òní pé lára àwọn al-firaqu al-thintain wa sab'in ni wọn nígbà tí wọ́n ṣe ṣáríù tírà Majduddin Ibn Taymiyyah yìí ni Muntaqa al-Akhbar Sheikh Al-Albani nínú Silsilatu Dawa Nur audio 200 wọ́n sọ̀rọ̀ wọ́n ní ẹni ẹ bèèrè lọ wọn ó ní
kí n lọ síbi èsì Sheikh Al-Albani straight ni. So wọ́n ní Hassan al-Banna awalan laysa rajula ilmi. Hassan al-Banna awalan laysa rajula ilmi. Hassan al-Banna lákọ̀ọ́kọ́ náà kò kì í ṣe onímọ̀. Ẹ wọ̀rọ̀ ńlá tí bàbá yìí sọ. Bó ni dókítà yìí, bó ni ó ṣe reply Sheikh Al-Albani? Hassan al-Banna awalan laysa rajula ilmin. Innama huwa rajulu da'wa. Wọ́n ní olùpèpè ló jẹ́ kò ń ṣonímọ̀. Wa nafa'a Allahu bi ash-shabab al-muslim. Ọlọ́run bá fi ṣe àǹfààní fáwọn ọ̀dọ́ mùsùlùmí. Haythu anqadhahum min al-maqahi was-sinimat. Torí pé kíni ó láwọn ó kó wọn yọ nínú kíni nínú maqahi, that is àwọn kàwé was-sinimat àtàwọn sinimá. Ọ̀rọ̀ Sheikh Al-Albani sọ yìí gbà tí Sheikh kìlórúkọ bàbá yìí Sheikh Muhammad Amal Jami táwọn comment lórí ẹ̀ wọ́n láwọn kan ń sọ wípé ó kó wọn jáde láti inú mọ̀kọ́ yìí, ó kó wọn jáde kúrò nínú sinimá. Wọ́n ní kó fi wọ́n lẹ̀ síbẹ̀ ó bẹ́tà ju bí tó kó wọn lọ. Náà ojú táwọn fi wo ó ní pé àwọn nǹkan míì tí wọ́n dálẹ̀ ní fìtínà ni ó dé sìn. Tó bá fi wọ́n lẹ̀ síbi mọ̀kọ́ yìí nǹkan kan mọ́ náà kan dẹ́ṣẹ̀, ẹni tó ń dẹ́ṣẹ̀ lè mọ̀ kó ń dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá gbéyàn lọ síbi bídíà ní kò lè gbà pé òun dẹ́ṣẹ̀, orúkọ ẹ̀sìn ni ó mọ̀ fi ṣe tó ṣe. Sheikh Islam Ibn Taymiyyah náà ní ọ̀rọ̀ tó jọrú báyìí nípa àwọn onísúfí tó ṣe pé wọ́n kọ́ àwọn èèyàn sínú àwọn ṣìrìkìyàtù, àwọn bídáwò oríṣiríṣi tó jẹ́ ṣìrìkìyàtù ni wọ́n wá kọ́ àwọn èèyàn kúrò níbi amútí nǹkan kan. Sheikh Islam nìkan fún wọ́n lẹ̀ ń bí ọtí yẹn. Àwọn gan fúnra wọn mọ̀ pẹ́ṣẹ̀ ní táwọn ṣe pé ọtí mímu takọ ẹ̀sìn Islam takọ tí mímu. Ṣùgbọ́n bí tán padà kó wọn lọ yìí ni wọ́n ríra wọn lẹ́ni tó súnmọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀. Wọ́n rà sáwọn nǹkan míì tán ṣe ṣìrìkìyàtì ni àwọn bídáwò tó jẹ́ ṣìrìkìyàtì àwọn kan míì tán ṣe. Nam eléyìí báyìí dìwé ni ká continue pẹ̀lú ọ̀rọ̀ Sheikh Al-Albani. Sheikh Al-Albani nafa Allahu bi shabab al-muslim. Ọlọ́run bá fi ṣàǹfààní fún àwọn ọ̀dọ́ mùsùlùmí. Haythu anqadhahum min al-maqahi. Ó gbà wọ́n lé ó kó wọn yọ láti inú àwọn kàfé ibi tán ti ń mu àwọn kìí lóríṣiríṣi. Wa sinimat àti sinimá wa ila akhiri. Ó kó wọn yọ ń bí, ó kó wọn yọ ń bí. هذا لا شك ولا ريب فيه. وأن إليه كسي من جبه. لكن أين كتب Hassan al-Banna الذي تدل على علمه؟ أما ترى Hassan al-Banna كو تنتقى سيكوني منيدا. أبوه الذي اسمه عبد الرحمن بابارتي يونجي عبد الرحمن له بعض الكتب وهم لا ترى كان يتشكل تدل على علمه تنتقى سيمارني. لكن ابنه Hassan al-Banna شبه ماري Hassan al-Banna ما له إلا بعض رسائل صغيرة. أما ترى كي كان لهم كني أما بامفلس كي كان هذه رسائل الصغيرة. أما بامفلس كي تو كويناني كمنهج للدعوة ó dà gẹ́gẹ́ bí manhaju sílábọ̀sì fún dáwà rẹ̀ ni bí prospectus ni fún kíní dáwà rẹ̀ yàní. lakin la tadullu ala anna ar-rajul kana aliman. ṣùgbọ́n eléyìí ni kò túmọ̀ sí pé ọkùnrin yìí ni onímọ̀ ni. falladhi yaqulu ana ala al-kitabi wa sunna wa ala manhaji Hassan al-Banna. ẹni tó ń sọ pé mi bẹ lórí kitabu wa sunna lórí manhaji Hassan al-Banna hadha dalil annahu mughmidun uyunahu wa mustaslimun li awa izbiyati al-amya. Ó túmọ̀ sí pé ẹniyẹn ni ó díjú rẹ̀ bákan náà ó ti juwọ́ lẹ̀ fún kíni ìfẹ́nu títí hizbiya al-amya tó fọ́jú. ó ní inna Hassan al-Banna tayyib. Hassan al-Banna lahu risala saghira al-adhkar. ó ní Hassan al-Banna ó ní risala kékeré kan al-adhkar ismu al-mathurat. orúkọ rẹ̀ jẹ́ al-mathurat saghira jiddan. ma adri anta shufta am la. olókèrè gan mọ̀ bí ó ti rí. oníbèrè yẹn ní nam ra'aytuha mo ti rí.
Sheikh Al-Albani wá ní ahadu kibaril ikhwan al-muslimin, ìkan náà àwọn àgbà ikhwan al-muslimin fi Sham, ní Sham ìyẹn ní Syria, arada alayya takhrij hadhihi risala, ó ní kí n bá wọn ṣe takhrij risala yìí, that is kí n sọ okay àdísì ìdọ̀ ìfò ilé sọ ilé báyìí bákan náà wa tab'aha tab'atan bi hadha at-takhrij al-ilmi, kárẹ̀ wá tẹ́ pẹ̀lú takhrij yẹn ni li'annahu huwa yathiqu bi ka rajul mukhtas fi al-hadith, wọ́n láyé ọkùnrin tó jágbà nínú àwọn ìkwánu yìí ó trust àwọn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ specialist bí hadith. Qultu lahu, wọ́n ní wọ́n sọ fún pé ana afal dhalika, máa ṣe, lakin ṣùgbọ́n ana aksha an tadi'a juhudi, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí, mo ń páyà kí effort mi kàn máa waste. Sudan, qala limadha, ó ní kí ló dé tẹ́bi sọ bẹ́ẹ̀. قلت له الآن أنت عاطفتك العلمية والدينية هي التي تحملك على هذا الاقتراح، وأني عاطفة توني إتارة تونيني تجا تيما تجا تسن أولون بيه لاتي سجستيرون كما هي أنه أن أخرج رسالة السنبان إكبي كينش تخريج رسالة السنبان، لكن من الناحية الحزبية طبعا كو parties بياني ما يمشي الحال أريو لي لباني، لأن جماعة الإخوان تقول جماعة إخواني حينما يقال لهم هذه رسالة السنبان بتخريج الألباني، تما صوفون بي رسالة السنبان الباني لو خرج رني سيحكمون بالإعدام على هذا التخريج، وهذا جوكو فون تخريجين، لأنه يعظم عليهم ويكبر عليهم جدا أن رسالة للبنا بالتخريج للألباني يبقى تيازن بنا الباني وآخر رجال. لماذا؟ لأنه في تعصب، تريد تعصب في تحزب على أماها، تعصب ب تعصب توشكيني توتفوجو وني Sheikh Al-Albani rahimahullahu ta'ala wọ́n sọ̀rọ̀ lọ ní ti ogun díẹ̀. Náà a lè lọ gbọ́ audio 200 torí àsìkò ní o nǹkan tí mo lè play jà ìbọ̀tẹ̀ free rẹ̀ tí wọ́n ṣe onímọ̀ kàyí, so a lè gbọ́ audio yẹn gangan. Sheikh Al-Albani tó sọ eléyìí nípa Sanbanna tí Abdulgali Juma bá sọ àbí Abdurrauf Bello ló sọ àbí èèyàn kan ló sọ ní kíni ìsọkúsọ ló ń sọ. ṣé ìntàfà yìí sọ lẹ́yìn aṣọ tán bá ní kí ẹ̀yin comment lórí Sheikh Al-Albani sọ pé Sanbanna laysa rajulan ilm tẹ́sí kí lẹ́ máa sọ ká máa ti sọ wọn kí Sheikh Al-Albani sọ pa àwọn ìkwánu ni pé wọ́n sọ nílé wípé kò sáfà láàrin wọn. Sheikh Rabi Madkhali ní eléyìí náà tó ń sọ̀rọ̀, Rabi Madkhali òun lélẹ́yìí, Amal Jami lélẹ́yìí, òun ni Sheikh Al-Albani. àrígbó bàbá sọ yìí pé Ọlọ́run bá lo àwọn shabab láti ṣe nǹkan, ó lò fáwọn shabab láti ṣe nǹkan wọn kúrò nínú maqahi àti sinimá. bó tẹ̀lé pé àwọn àfáà mi ò gbà lọ wọn gbọ́rọ̀ Sheikh Al-Albani ẹ̀mí, ṣùgbọ́n Sheikh Al-Albani ò criticize wọn. níbo mi Sheikh Al-Albani sọ pé bóòna ìfẹ́jọ́ ní súnnà tó ṣe pé wọ́n ń ṣe muharaba súnnà láì mọye ọdún ni. Sheikh Al-Albani asọ́ngbà mí wípé àwọn yìí ni pé láti bí 50 years nísìn wọn débi tí wọ́n ń lọ, ọ̀rọ̀ wọn nígbà táwọn sọ́jà bá ń peṣẹ́ ni. sókè la fẹ́ lò mí gbogbo eléyìí ó ní pé intel lè máwọn èèyàn fún bíbá yìí àwọn àfa àgbààgbà kan náà mú tẹ́ẹ̀sì ń lẹ́ra yín máwọn àfa yẹn náà ẹ máa ń kó tì wọ́n ẹ̀ẹ́dẹ̀ ṣèdájọ́ lórí àwọn àfa yẹn ni ó jẹ́ pé Sheikh Rabi nìkan lẹ́ ń sọ position tí Sheikh Rabi mú yẹn ni ẹ mú àfa àgbà ẹyọ kan wá tó ṣe pé wọ́n tako position yẹn tí wọ́n mú yìí ká ní pé position tí Sheikh Rabi mú ara wọn àgbààgbà fáàmì tí wọ́n ká láfa wọn ni ọ̀rọ̀ bá tún easy.
ṣùgbọ́n àwọn àgbààgbà afá àtẹ̀bẹ̀lẹ̀ ra imọ́ Ṣègùn Bá sí kọ̀ndẹ́mù wọ́n yìn wọ́n nígbà tí wọ́n mọ̀ gbọ́ngbà tọ́rọ wọn àṣírí wọn tú sí wọn lọ́wọ́ ni wọ́n kọ̀ndẹ́mù wọn Sheikh Albani kọ̀ndẹ́mù wọn wọ́n kọ̀ndẹ́mù wọn débi pé kí ni wọ́n ní aljamu bayna salafiyya ni àti ikhwaniyya ni so jamu tó burú ni kaljamu bayna alhuda wa dalal Sheikh Albani ló tún sọ yẹn ṣe ẹ̀yin gbà pa lè ṣe jamu bayna as-salafiyya wal ikhwaniyya ìtẹ́yìn pé pèsè nìna tẹ́ ń sọ ọ̀yàn lórúkọ burúkú nítorí ẹ̀yìn ẹ̀rẹ̀ tó máa mọ́ yín Sheikh Albani ni ìtẹ́yìn sọ ọ̀yàn lórúkọ burúkú fún ní Sheikh Albani sọ Ṣègùn Bá lára wọn sì tí wọ́n sàbí náà fírkọ ni wọ́n ní kí lẹ fẹ́ sọ Sheikh Uthaymeen ó kọ̀ndẹ́mù wọn kí lẹ fẹ́ sọ Mufti ìsìn ó kọ̀ndẹ́mù wọn Fawzan ó kọ̀ndẹ́mù wọn Luhidan ó kọ̀ndẹ́mù wọn Hudayan ó kọ̀ndẹ́mù wọn ẹ máa wọn àfáà súnnà wá tí wọn kọ̀ndẹ́mù àfáà súnnà tẹ máa rí tí ò ní kọ̀ndẹ́mù eléyìí ni olè tó ṣe gbóǹgan fún rẹ̀ ni ó ní afkaru sururiya lára àwọn tán jẹ tẹ́ni Muhammad Sururi ni ò ní kọ̀ndẹ́mù àwọn ìkwánu ni ẹ̀ ní ẹni tó ṣe pé àkídà ọ̀rọ̀ khuruj al-hukam yé hukmu al-khuruj al-hukam ó yé ẹni yẹn ni kò máa yin ìkwánu ni ẹ̀ ní rẹ̀ ní tó yé tabara ẹni tó yìn wọ́n ni ó ti sídà kò mọ̀ wọ́n tẹ́lẹ̀ ó ti sìn ṣùgbọ́n tó pọ̀ ó mọ̀ wọ́n ó ṣe wọ́n yìn wọ́n ní òun gangan fúnra ẹ̀ ní fíkra yẹn ń bẹ lórí ẹ̀ ìsìlẹ̀ pé kò mọ̀ wọ́n tẹ́lẹ̀ ẹni yẹn ni ma'zur tí ó bá mọ̀ wọ́n tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n mọ̀ wọ́n ṣe yìn wọ́n ní fíkra yẹn ń bẹ lórí títí ẹ̀ náà ní simple as ABC so kò ní ìdíkà máa sọ àwọn èèyàn lẹ́nu àwọn tẹ́ ń bú Nàìjíríà yìí pé ẹran ṣe kìíní kan nípa àwọn ìkwánu ni in tí Sheikh Albani sọ lára ẹ̀ làkàjáde ó pọ̀ ó àsìkò lè gbà wá tí Ṣègùn Bá wọn bẹ́ Sheikh Uthaymeen sọ Luhidan sọ Hudayan sọ Lajna Daima tó wá padà wá pàṣẹ fatuwa lẹ́ẹ̀mejì 2017 wọ́n sọ kan wọ́n tún wá sọ ìtorí ilẹ̀ dáadáa gbogbo àwọn àfáyẹ̀ náà ní politics ni ṣé gbà tá Amadu Shakiru sọ èyí tó sọ politics ló fi sọ ìgbà tí Sheikh Albani sọ èyí tó sọ ń gbà ẹ̀ náà ní politics náà ni ogungun Kuwait náà ló jẹ́ kó sọ wọ́n ń dọ́ gbogbo ẹ̀ ń kàn jẹ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn ẹ̀fẹ́lẹ́ Al-Haribi àjúrí ẹ̀kìní kan gbogbo èyí tó ẹ̀ ń sọ gbogbo ẹ̀ náà ni Safaru Awali ẹ̀ ń pe sífúrú ni ẹ̀dẹ̀lẹ̀ jòkó pẹ̀lú wọn ni Al-Haribi ti kú nísìnyí ó ti ń lọ bí ọdún mélòó kan ni ẹni kò ó sì wà bí kankan àbẹ́ mọ̀ bí ó ti kú ẹ̀rẹ̀ mọ̀ wọ́n dáadáa ni àwọn ìkwánu náà ni àwọn tó ṣe kéèsì wọn ló darí àwọn Salafiyun rù kéèsì wọn torí pé ẹ̀yìn táwọn àfáà kan yìn wọn nígbà tí wọn ti mọ̀ wọ́n dáadáa làwọn kan wo ipò kí táwọn Sheikh Rabi ń sọ yẹn ní Sheikh Muhammad Amanu Jami ń sọ nípa àwọn nǹkan yẹn ò tú ọtí ń gba tó pọ̀lọpọ̀ náà padà ń ka àwọn tíra wọn wọnú wọn padà ń rí ṣùgbọ́n nǹkan ti bàjẹ́ already nǹkan ti fọ́ ọ ti pín àti wá mẹ́ndì kìíní ẹ̀ ní ó ṣòro wọ́n ti sọ̀rọ̀ tí ẹ̀ kan sọ síra wọn nítorí defense àwọn Al-Ikhwan Muslimin ṣùgbọ́n èèyàn kan tó ní ikhlas ní tí ó dẹ̀ dúró lórí àkídà Salafiyya ni kò ní mọ Ikhwan Muslimin kó sì mọ yìí wọn ẹ jẹ́ ká mú tíra àwọn Sheikh Rabi kankan ká pàtì sẹ́gbẹ́ kan ẹ lọ kàn tíra tí mo sọ yìí An-Nukatu ni فوق الحروف النقط فوق الحروف تلوك إليه ونان أحمد عادل كمال لرى باوي إخوان مع الإمام الشهيد أسن البنا تي محمود عساف أني نكبي 1941 لو جوين إخوانياني سكرتير أسن البنا وني so kalo wo interview Farid Abdul Khaliq ona ni zikrat tó kọ mudhakirat tó kọ ekatitiena baqaya dhikrayat titi Ahmad Hassan al-Baquri eje kaka gbogbo àwọn kan tó wà lákọọ́lẹ̀ ni Muhammad Ghazali ó láwọn kan tó náà kọ
Al-Qaradawi ní tó kọ́ Al-Qaradawi ni ó fi rinlẹ̀ níbi àwòlàwíyà àràkà islamiyya kìíní kankan kamara wọn ni ó fi rinlẹ̀ ń bẹ̀ yí pé Sayyid Qutb ní látara tírà rẹ̀ òun ni takfir ní ló fi fọ́ká. Ó tún sọ nínú interview tí wọ́n ṣe fún ní Al Jazeera ni, in fact ó sọ yí pé Muhammad Umara ni ó pè òun láti pé kí òun jẹ́ kóun wà ní ipò ẹni tí ó jẹ́ murshid ni. Sọ́gbà tó pè òun àwọn sọ̀rọ̀ wọnú. So lórí àwọn nǹkan yìí pé máa excuse kankan wá lórí ẹ̀. Bákan náà ọ̀rọ̀ Sayyid Qutb wá jáde níbi kíní interview yẹn ni tí wọ́n ṣe fún. Ó wá ní tírà Sayyid Qutb ní pé yandahu takfiran. Ohun takfiru nǹkan bẹ̀ báyìí. So àwọn ara wọn gan sọ̀rọ̀ ara wọn ní. Ẹ lọ ka Sirrul Ma'bad títí Tharwatul Kharbawi ó sọ ọ̀rọ̀ Ikhwanu ń bẹ. Ẹni tá ń sọ yìí náà dé Maktabul Irshad. Muhammad al-Habib ẹ lọ ka interview, ẹ lọ gbọ́ interview tó ṣe kẹgbọ́n nǹkan tó sọ nípa Salman. Ẹni yìí náà ní Naibul Murshid. So ẹ̀ka dhikrayati Umar Tilmisani. So nǹkan tó clear lélẹ́yìí, nǹkan tó clear ni ẹ̀ka tírà ẹ fi ọ̀rọ̀ Sheikh Rabi Sheikh Bin Baz nǹkan kan lé. Ọ̀rọ̀ Sheikh Rabi Sheikh Bin Baz ní wọ́n kàn ń sọ láti lè fi yọ̀ sórí kinní fún àwọn èèyàn ni. Ẹni tó fẹ́ mọ̀ nípa Ikhwan kó ka tírà wọn. Kò ṣe pé tó ní pé Sheikh Bin Baz sọ Sheikh Albani sọ òun làwa fi mú nǹkan tá a mú amú nítorí pé a ka tírà wọn yìí. A ní kúrò nu bídíà kan ní ó ti ń sìn ká tó lọ kó sínú bídíà mi. Èyí tá à ń ṣe tẹ́lẹ̀ ní asá fún àti mọ́ṣẹ̀ṣe kú ṣe. So ẹ̀yẹ kò tí wọ́n á sọ pé ká ṣe kìnìún gbọ́dọ̀ lájú ẹlẹ́kọ̀ọ́ mọ́ tó ń ṣe. So ọ̀rọ̀ àwọn àfáà yìí ni ó padà jánà. Sheikh Rabi ní alára wọn ni wọ́n ọ̀hún náà padà kúrò ń bẹ̀ báwọn ta kàkálẹ̀ ṣe kúrò ń bẹ̀. Àwọn míì kúrò ń bẹ̀ wọ́n worse off. Àwọn míì kúrò ń bẹ̀ wọ́n better off. So a ní di Sheikh Rabi láti lè tako Ikhwan gbogbo ìtàn fáìlì Arabic kankan. Ìyẹn ni ó tẹ́ ní sin defense Ikhwan náà ló fa division tẹ́ rí yẹn láàrin wọn. Torí pé Sheikh Rabi wà lára wọn, àwọn rí kíní ẹ̀ ní àwọn kúrò ń bẹ̀. Àwọn fẹ́ fọ àwọn èèyàn kúrò. Àwọn èèyàn kọ́kọ́ àwọn èèyàn lọ ń so mọ́ pé àwọn àfá ńlá yẹn sọ báyìí báyìí tẹ́lẹ̀. Ṣùgbọ́n àfá ńlá yẹn náà padà sọ ọ̀rọ̀ mi. Ìgbà tó sọ̀rọ̀ mi, àwọn tá à ń sọ yìí náà ní àwọn náà padà ń sọ tí àwọn àfá yẹn sọ ni. Ìgbà táwọn náà rí àwọn kíní wọn yìí, wọ́n sọ irú Adnan Arú lápẹjúwe ń sìn tó ń defense Sayyid Qutb against Sheikh Rabi ní ìgbà tí ó padà rí àwọn nǹkan míì tí ó kó tunu tíra Sayyid Qutb tó kó tunu tíra rẹ̀ ó yọ kúrò ní edition mi bó ti yẹ pé òun náà gbádùn dì sí. Ṣùgbọ́n yọ kúrò, ṣùgbọ́n lára àwọn genesis ìtàn wọn Sheikh Rabi fi ní iṣu yìí. So kẹ́ máa sọ kí wọ́n fọ́ká wọ́n ṣe léyìí kí ni tó fa tó fi fọ́ kí náà ń bára wọn fà. Ìbọ̀rọ̀ yìí náà ló di gbogbo àwọn intenso yìí ni ọ̀rọ̀ yìí náà ni náà òun náà ló padà lead sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. So làá fi sọ fún wọn pé kí ẹ fi gbogbo àwọn nǹkan ẹ fi eléyìí lẹ̀ ẹnu àwọn àfáà kú lórí ọ̀rọ̀ Ikhwan àfẹn tí ò bá nìkan ṣe lókù tábàlà àfáà àṣọ àfáà ṣàrí o àṣọ àfáà Sufi àfáà Salafi là ń sọ Salafi al-aqida wal manhaj. Kò ní ẹni tó ṣe pé asma wa sifati ó gùdù ń bẹ, al-qadar ó gùdù ń bẹ, al-iman ó gùdù lọ́pọ̀lọpọ̀ bẹ, but ó bá di agbègbè al-khuruj al-hukam ní ibẹ̀ yẹn ni oní tí ó mọ̀ sọ. Ìròrí àwọn Ikhwan ni ó gbé wá, ìròrí àwọn Khawarij ni ó gbé wá níbẹ̀ ni. Kẹ́ni ẹ máa yan Sambana nìkan ní àwọn àfá tá à ń sọ àwọn àfá súnnà tó gbádùn tó pé fil aqida wal manhaj
orí ń tán wà òní àwọn tá à ń sọ nìyẹn kò ń ṣe àfa àṣàrí àbáfa sufi kan àbáfa mùtẹ́sílì kan àbí nǹkan kan àwọn kọ́ là ń sọ so ọmọ kò ti sùúrù rí ọ̀rọ̀ tá à ń sọ yìí sì kò sọ̀rọ̀ rú àwọn Salman Auda àwọn Sabal Awali àwọn Al-Qarni àwọn Nasrul Umar gbogbo àwọn eléyìí àwọn product àwọn ìkwánu tí wọ́n change làwọn àwọn ò kúrò níbi ìlànà yẹn ṣùgbọ́n bí asma wa sifati ní wọ́n á sọ̀rọ̀ tó dáa ní tẹ́pẹ́tẹ́bá èèyàn lè gbà tán jẹ́ pẹ̀lú wọn ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ al-hukam ẹgbàgbé ń pẹ́ hum ikhwaniyun hum qutbiyyun sururiyun khawarij tó bá ti di àwọn yẹn ni sáwọn yẹn kọ́ là ń pè láfa súnà wọ́n lè jáfa súnà lọ́dọ̀ títí àwọn yẹn kọ́ là ń pè láfa súnà olọ́rọ̀ táwọn àfa súnà tá a mọ̀ tàbí tó ti sọ lórí irú àwọn yìí so àwọn owó náà àwọn àfa súnà wọ́n yìn wọ́n tàbá ní ẹ̀kọ́ tó pẹ̀ láfa súnà tó yìn àwọn ẹ̀kọ́ wọn sílẹ̀ kò sí pé kí ni ara wọn náà ni ara wọn náà ni so ọ̀rọ̀ sùúrù yìí ń dẹ̀ ní kò ń ṣe ebú tí ẹ ṣe àti àwọn ìwọ́n náà ló pe Muhammadu àwọn tó ń tẹ̀lé Muhammadu sùúrù ní sùúrù rí torí pé kò fẹ́ juwọ́lẹ̀ fún nǹkan tán wà ní òun náà dẹ̀ ṣe ń tàbí òun láwọn tó ń sọ òun lórúkọ ẹ̀yìn kí ní ẹ̀dẹ̀ clear ni hátà azam tẹ̀mí mi pẹ̀lú àwọn yòókù ìgbà tó ń ṣe discussion ìwárù London ni tí wọ́n ṣe wọ́n sọ̀rọ̀ nípa gbogbo sùúrù rí yóò nù kí ni activists wọn nínú Saudi nǹkan kọ̀ọ̀rọ̀ ọwọ́ parọ́ mọ́ wọn àwọn nǹkan tó rinlẹ̀ là ń sọ àwọn nǹkan tó rinlẹ̀ là ń sọ dẹ́nu ọ̀rọ̀ pé ogun Kuwaiti kò ṣe ogun Kuwaiti ni Sheikh Al-Albani ó sọpọ́ọ̀tì àwọn ìjọba Saudi lórí ogun Kuwaiti náà Sheikh Al-Albani wọn sọpọ́ọ̀tì ìjọba Saudi lórí ogun Kuwaiti wọn àdẹ̀ kí ṣe kí ni wọ́n ń ṣe Ikhwani náà Qaradawi sọpọ́ọ̀tì ìjọba Saudi lórí kí ni lórí ogun Kuwaiti lórí ogun Kuwaiti Qaradawi ó support olúfà tó jẹ́ pé tá a bá wo kíní ogun Kuwaiti yìí ni n tí Qaradawi sọ lórí ẹ̀ nǹkan tí mo ti post rí ni so Qaradawi sọ nínú Mawsu'a Fiqhil Jihad ni ó ní kama hadartu mu'tamaran alamiyan fi Makkah al-Mukarramah ó ní mo attendi mu'tamar alami international conference في مكة المكرمة لمكة برابطة العالم الإسلامي رابطة العالم الإسلامي له organizing التنديد بهذا الغزو láti lè fi bẹnu àtẹ́lu ogun tí Iraki jà Kuwaiti wa muqawamati àti láti lè resist ẹni wa tawjih nida ila al-ghuzah bákan náà láti lè fi ké pe àwọn tí wọ́n ń jagun bil insihab min al-Kuwait kíkan kúrò ní Kuwait wa kana kullu ulama wọ́n ní gbogbo àwọn àfáà والدعاة الحاضرين أتقول كبتون أتنج من أنحاء العالم نبغو أقباية متفقين أنوكو على ضرورة تحرير الكويت ويكون برو ليبريتي الكويت من الغزو العراقي المعتدي نبيوغوتي عراقي تجلو كجالة تي أقبتيون oni al-khilaf aw la isti'ana bil kufar fi tahrir so khilaf nípa ìwà ìrànlọ́wọ́ àwọn kèfèrí láti lè fi liberate Kuwait walakin ash-shay' alladhi hadatha fi khilaf bayna ba'd al-ulama nǹkan tí ẹnu àwọn àfáà kan kò lé lórí
وبعد أتوافامي هو مدى مشروعية الاستعانة بالأجانب in bracket الكفار في عملية تحرير هذه كني level permissibility ìwárànlọ́wọ́ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ foreigners àti sàwọn kèfèrí níbi iṣẹ́ liberation tán fẹ́ ṣe àti ìgbà Kuwait lọ́wọ́ Iraq ṣáàlè ló kèfèrí. Qaradawi sọ pé kí ni ibi tí khilafu wà ní. fakana ba'd ulama àwọn kan náà àwọn àfà yara anna quwwatana al-arabiyyata wal-islamiyyata ajizatun an at-tasaddi wọ́n rí wípé àwọn ọmọ ogun wa tán jẹ́ Lárúbáwá tán jẹ́ mùsùlùmí, that is ti Saudi ni, ti Kuwait ni, Qatar ni, Egypt ni, gbogbo àwọn ọmọ ogun wọ̀nyí ni ajizatun an at-tasaddi wọ́n ní agbára láti lè confront lè Saddam wa quwwati al-askariya àti àwọn kíní agbára rẹ̀ tó jẹ́ títí military al-ahila èyí tó ṣe pé ó kílẹ̀ allati a'addaha wa darrabaha èyí tó ti prepare tó dẹ̀ train fi sanawati harbi ala Iran nígbà tó fi ń bá Iran jà wa shajja'atu Amrika nafsuha America gan fún rẹ̀ ó ló encourage rẹ̀ bal sa'adatu bi suwarin shatta America is o assist yẹ lọ́nà tí ó jó nínú ala takwini hadhihi al-quwwa láti fọ́ọ̀mù agbára yìí la hubban fil Iraq kò ṣe pé nífẹ̀ẹ́ Iraq o walakin karahiyatan fi Iran ṣùgbọ́n torí pé America hate Iran ni fa idha biha tufaja'u bi hadhihi al-quwwa allati lam takun tatawaqqa'u an tasila ila hadha al-hadd agbára yìí America ó bá bá lójijì agbára tó ṣe pé America ò expect wípé ó lè dé level yìí. wa idha kana al-arab wal-muslimuna hajizin am muwajahati quwwati Saddam tó bá ṣe pé àwọn Lárúbáwá àtàwọn mùsùlùmí wọ́n kagara láti dè dojúkọ agbára Saddam wa ijbariha ala takhalli al-Kuwait bákan náà láti compel láti lè kúrò Kuwait falaysa amamana illa al-isti'anatu bi quwwatin akbara min Saddam ní nǹkan kan tá ṣe jù pé kíni ká wá ràn lọ́wọ́ agbára tó ṣe yí pé ó ju Saddam lọ wa hiya quwwatul wilayati al-muttahida òun náà ni agbára al-wilayati al-muttahida al-amrikiya wa hulafahiya àti àwọn allies ẹni ká wá ìrànlọ́wọ́ agbára wọn. ọ̀rọ̀ Qaradawi ló ń sọ kò kí ń ṣe Bombazi kò kí ń ṣe Uthaymin ló ń sọ, Qaradawi ló ń sọ ọ̀rọ̀ yìí sí. والاستعانة بهذه القوة الأجنبية الكافرة Qaradawi ní ká wá ràn lọ́wọ́ pẹ̀lú agbára tó jẹ́ títí ìta yìí tó jẹ́ kèfèrí yìí ká wá ràn lọ́wọ́ rẹ̀ amrun faradat ad-darura lálúrí òun ló ṣe lọ́rọ̀ yẹn lé wa lórí wa lid-darurati ahkamuha lálúrí ni ó ní ìdájọ́ tirẹ̀ wa ma yubahu lid-darura yuqaddaru bi qadriha inú ayé pé lálúrí ló gbé wọlé ní níjẹ́ kó fẹ̀ ju bí ó bá ṣe tó lọ. hadha ma qarrarahu mu'tamaru Makkah eléyìí ní tí conference Makkah tó fi rinlẹ̀ eléyìí ní tí conference Makkah tó fi rinlẹ̀ wa qad hadarahu adadun kabir min al-ulama adad tó tóbi nínú àwọn àfáà ló wá nọ́mbà tó tóbi wa kuntu mimman wafaqa alayha lára àwọn tán sọpọ́ọ̀tì kìíní yìí ni. so kí la fẹ́ pa àwọn àfáà Saudi ẹlẹ́mẹ̀ agbá pé kíni kan wára lọ́wọ́ Amẹ́ríkà ẹ̀kẹ́ kan wára wọn ni. ok Sheikh Albani wà agree pẹ̀lú mọ́kìfì bọ́ pẹ̀lú wọn náà ni Sheikh Albani lára àwọn tó ń ṣàdúrà fún wọn ni. ìjọba Saudi sì fún Sheikh Albani ní wìsáàmù ní kó tó di pé Sheikh Albani kú about 8 or so years after ipò disagreement yẹn náà ìjọba sì ṣe dáadáa sí Albani. Albani sì sọ dáadáa nípa àwọn àfáà Saudi tí wọ́n khalafa rẹ̀ àwọn kan wà sásá bẹ́ẹ̀ yẹn bí ẹni pé gbogbo àwọn àfáà tán gbádùn ni wọ́n khalafa wọn àbí àwọn tó ṣe pé wọ́n wá fọ́kọ̀ àwọn tí wọ́n gbádùn ni.
ok Qaradawi gbádùn lọ́dọ̀ yín ni ó wá fakọ̀ torí ẹ̀ ń parọ́ pé politics òun ló ṣe Qaradawi náà ń bá wọn ṣe politics yẹn torí pé lára àwọn tí ó gbádùn dáadáa lọ́dọ̀ yín ni Qaradawi wà ní ṣé òun náà bá wọn ṣe politics yẹn هذا ما قرره مؤتمر مكة انت كونفرنس مكة تفني وقد حضره عدد كبير من العلماء نمبر تطبينه وافالوا وكنت ممن وافق عليها لرا وتي او وافق للرموة بشرط أن تأتي هذه القوات أو أكبر يكوا لمهمة محددة fún kíni fún mission tó ṣe pé ó wà specified iya ikhraju Saddam min al-Kuwait oníkan yọ Saddam kúrò ní Kuwait thumma ta'udu min haythu ja'at lẹ́yìn ẹni kan padà hatta qultu Qaradawi ni mo tún sọ ń gbà yẹn gan innani sa'akunu awwala man yuqatilu hadhihi al-quwwat mama belara àwọn ẹni àkọ́kọ́ tí ó gbógun ti àwọn agbára wọ̀nyí idha baqiyat fil mantiqa aw fil mintaqa بعد التحرير يوما واحدا tó bá fi lè lé ọjọ́ kan kún àsìkò tó yẹ kí wọ́n lò lẹ́yìn ìgbà tí wọ́n bá ti lé Saddam síta وكان هناك جماعة من العلماء àwọn àfáà kan bẹ في المملكة العربية ní Saudi وفي غيرها àti ibòmí يعارضون فكرة الاستعانة بالقوات الأجنبية táwọn ń takò wípé كوانا لو قوات أجنبية وخصوصا الولايات المتحدة فتكجل الولايات المتحدة الأمريكية لأن لها أهدافا في الاستلال المنطقة طريق أمريكاني أوني أو ميشن تيتيه أوني غوزي تيتيه توفي في جغبا لوري إريا يني كشفت عنها تقارير وكتابات سابقة ولأننا إذا استعنا بها ستكون لها القيادة والرئاسة ونكون نحن مجرد أتباع وجنود لها وشرط الاستعانة بالكفار أن يكونوا مؤتمرين بأمر المسلمين Qaradawi سليت الصحيح شيخ ربي لينا position Sheikh Rabi pẹ̀lú position lajna àbí ayatu kibar lama position ti tí wọn ò ní pẹ́ lè ṣe isti'ana Qaradawi ò sí lára wọn ni ó support wọn Albani ní àkídà wọn àtàwọn tọ̀hún yẹn ni ó jọra ṣùgbọ́n ló masala yìí masala fikiyya ni masala fikiyya ni so tí ẹnu àwọn àfọ́kòlé lórí ni ká ní Sheikh Rabi gbà tó kọ sọ́dúdú al-mulhidin nǹkan kàmọ́ra wọn òun ní kíní kan ẹ̀mí jòkó pẹ̀lú wọn ẹ̀mí ṣe china kan lẹ́jọ̀kó pẹ̀lú wọn ni so àwọn nǹkan tó clear ní gbogbo àwọn nǹkan wọ̀nyí mo kàn mọ́ràn wà báyìí wá mo mọ́ fẹ́ mọ́ràn wà báyìí wá táfẹ́ tako Ikhwan á nídìí ọ̀rọ̀ àwọn Sheikh Al-Albani nǹkan kàmọ́ra wọn ni láti lè fi tako àwọn ẹni wọ̀nyí torí gbogbo àrọ́rọ̀ ti tí wọ́n ní tá bá rínú tí afẹ́yìn tí ò bá mẹ́sìn tẹ́sìn bá yé èèyàn tẹ́ bá ka nǹkan téèyàn kan kọ́ ni ẹ mọ̀ pé n tó sọ yìí ó bẹ́sìn mu kò bẹ́sìn mu náà tí Sheikh Albani bá sọ tán bá takò wọ́n Ṣẹ́gun bá ti takò wọ́n Fawzan takò wọ́n ni ó tẹ́ ń sìn ó fi rinlẹ̀ sí ni kí Sheikh Fawzan níyìn wọ́n nísìn tá a mọ̀ pé n tó ń bẹ́nu tíra wọn takò ohun tó jẹ́ òdodo nígbà nǹkan tán sọ but ẹ̀yin nísìnyí ẹ̀ ń takò ọ̀rọ̀ àwọn àfáwọn yìí ẹ̀dẹ̀ ń ṣe bí ẹni wípé kí ni wọ́n sọ nǹkan tó takò àwọn Ikhwan àbí kẹ́ ẹ pọ́n pìrìsẹ́ńtì bí ẹni pé sìyáàsà ló mú wọn sọ tí wọ́n ń sọ ní ṣé sìyáàsà ni ló mú àwọn ara wọn máa sọ̀rọ̀ táwọn náà fi establish pa àwọn ní secret apparatus tó fi ń fọ́ọ̀tì wọn ẹlòmíì nu wọn fọ́ọ̀tì àsánbáná gbogbo ẹ̀ mọ́ra wọn òun kúrò nínú ẹgbẹ́ ẹlòmíì yóò try láti exonerate àsánbáná yóò di blame lórí àwọn secret apparatus ẹlòmíì yóò exonerate àwọn secret apparatus yóò di blame lórí àwọn ìjọba báwọn ìjọba tó ń bá wọn kèfèrí ṣe tó ń jẹ́ káwọn kèfèrí wà nílùú àwọn ni wọ́n sún wọn kò gírí bóun náà ṣe sún wọn kò gírí ẹ̀yin gbé Nàìjíríà nísìn
ṣé tíjọba kèfèrí máa ṣe kìí sí nírú táwọn èèyàn ṣe lẹ́yìn máa ṣe ṣé irú tán ṣe lẹ́ máa ṣe so àwọn nǹkan tó clear lélẹ́yìí nínú àwọn tíra àwọn ènìyàn gangan fúnra wọn ni tó dẹ̀ takò ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣe tẹ́ ń sọ́n sí òní pé kájọ máa ṣe pẹ̀lú gbogbo yìí kájọ lọ torí bọ́ a'udhu billah àwọn ọba ń ṣe yẹn ni ẹ̀wọ̀n tẹ́ bá lè kó ẹ̀kọ́ ra yín kẹ́ máa lọ ṣe ni àwọn ọba ń ṣe yẹn kò sí já bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ ayé nìyẹn ṣùgbọ́n kẹ́ máa bá yẹn kan lórúkọ jẹ́ ni máa sọ àwọn nǹkan tẹ́ mọ̀ ń pẹ́ ní èèyàn kan ní wọ́n iṣẹ́ tán gbé fún láti kìíní wọ́n invite kí wọ́n tẹ́lẹ̀ ti tọ́pìkì ńlọrin ní mi mo mẹ́tọ́ ti rí tọ́pìkì ní so bóò ló ṣe jọ ṣèkọ́rọ́ yìí ṣe kìíní kan ilé kan ṣe kìíní kan kí ló kàn mí pẹ̀lú yẹn ni so àwọn nǹkan pọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ but àsìkò ẹ̀mí lè ta sọ́ọ̀nsì àsìkò ti lọ so ṣùgbọ́n á wù mí tó yẹ lẹ́yìn láwọn tíra àwọn dáadáa ń lé ní ẹ padà síbi àwọn tíra tí mo kó tì ẹ farabalẹ̀ kàwọn àwọn chapters tó wà ń bẹ topics tó wà ń bẹ ẹ farabalẹ̀ kàwọn kẹ́ẹ̀mọ́ tí wọ́n mú wọn fún kẹwàá sọ pé ṣé kò sí jihad inú islamu ni ṣé jihad táwọn eléyìí ń ṣe ni jihad ká mọ bájọba tó ń bẹ ń bẹ ìjọba mùsùlùmí ká mọ bá wọn du kìíní ni a nítorí pé wọn aláwo àwọn kìfìrí wọn bá wọn ṣe torí náà ni àwọn da gbogbo ẹrù ṣánábì ló sọ yẹn sallallahu alaihi wasallam àwọn excuse tí ò tiẹ̀ jọra wọn rárá ẹgbẹ́ tó yẹ kókè gbogbo ẹ̀dá gbogbo ẹ̀ papọ̀ ẹbí ṣe Albani ṣe máa ń pè wọ́n ni wọ́n ní katil thumma sakif thumma la thaqafa ẹgbẹ́ ìkwánu ní ẹgbẹ́ katil lẹ́mọ̀kànlọ́ thumma sakif lẹ́yìn ẹni ẹ̀ṣẹ̀ wá ṣe kíní ẹ̀ thaqafa wọn ṣùgbọ́n kí ló máa para àgbẹ̀yìn ẹni la thaqafa ìmẹ̀sìn kan ò ní wá torí pé wọ́n kún ọjọ́ for political reasons ni so نتعاون فيما اتفقنا عليه ويعذر بعضنا بعضا فيما اختلفنا فيه eléyìí Sufi Ṣíì ẹ̀yin nísìnyí ṣe rọ́dù fún Ṣíà ẹsẹ̀ sọ rọ́dù fún Ṣíà ni ṣé Ikhwanu gbà pé kẹ́mọ́ ṣe rọ́dù fún Ṣíà ni Mahdi Akif ń takò Qaradawi ni nígbà tí Qaradawi túbá níbi defense tó ṣe fún àwọn Ṣíà ni sanawat gbà tó tó ráyè tó túbá kúrò ń bẹ́ ni tó kọ́ndẹ́mù àwọn Ṣíà Mahdi Akif jáde pa wọ́n disagree pẹ̀lú ẹ̀ ṣé èyí náà lè jáde kẹ́ disagree pẹ̀lú àbí torí pé àrígbá yìí kọ́ndẹ́mù Ṣíà ni ṣùgbọ́n ẹ máa kọ́ndẹ́mù ẹ̀ ní torí pé kí ni Muhammad Surur fúrẹ́ kọ́ndẹ́mù ẹ̀ ó kọ tírà wà já Darul Majus ní nǹkan bí 1984 ìgbà tí Saudi tó dẹ̀ wọ Yemen lọ Muhammad Surur kó tó di kó kú sí Qatar ní inú rẹ̀ dùn ṣùgbọ́n àwọn Ikhwanu tán wà ní Egypt ní àwọn 80 yẹn wọn láìkì kìíní yẹn so torí pé èèyàn kan Ṣíà ń bú àwọn sàábé Ànábì kó rílì kà wọ́n lọ títí kò kà wọ́n lọ títí tí wọ́n káṣà ti kórajọ́ so àwọn kan tí Muhammad Surur gbà lọ́wọ́ wọn nìyẹn eléyìí Kuburi eléyìí kìíní kan kákó gbogbo ẹ̀pọ̀ àwọn Ikhwanu Egypt mọ́ Syria nǹkan kan àwọn gbà yẹn ni China mọ̀ ìpókè Muhammad Surur ní kámpù ìsọ́mùlà àtọ́rù ló wà Abdulrazak Abu Ghudda Ikhwani lòun náà Sufi ni so kámpù méjèèjì ní wọ́n ṣe kankan náà ni so ẹgbẹ́ tẹ gbé kalẹ̀ tó yẹ kókè ẹgbẹ́ owó kan kó accommodate gbogbo èèyàn ni gbogbo tó ṣàmọ̀ kó gbogbo pàǹtí ẹ̀bọ̀ wá ní káṣá àtijọ́ sí papọ̀ nítorí pàṣẹ àfẹ́ dípò agbára náà ẹ̀yin ṣe wá sínsìn ń takò Ṣíà ni sọ́tọ̀ ìwà ń kọ̀ndẹ́mù Ikhwan Muslimun tó ń ṣe kíní tó ń ṣe tó ń yin Ṣíà
Kamal Albawi ni tí mo lórúkọ lẹ́ẹ̀kan ni ó di sọ ní al-Imam al-Khomeini allamana kama allamana al-Imam Hassan al-Banna fídíò ẹwà al-Imam al-Khomeini allamana kama allamana Hassan al-Banna Khomeini al-Imam lẹ́nu ẹni tó pè ní Ikhwan ṣẹ̀rí àwọn làwọn ẹ̀fẹ́ fi dájọ́ tán bá dé nínú oyè kí náà ń takò àwọn lọ́balọ́ba wọ̀nyí fún ni kí ni ìyàtọ̀ láàrin wọn kí ni ìyàtọ̀ láàrin àwọn àtàwọn tó ń takò ní sọ́wọ́jẹ́ ká tanra wa ní nígbà yìí bá ṣe fẹ́ ṣẹ̀sìn ẹ ṣe kó nídìí kẹ́ máa wá àwọn èèyàn kẹ́ máa confuse àwọn èèyàn kẹ́ jòkó pẹ̀lú Sheikh Rabi ní 50 years ní kò ní túmọ̀ àwọn kan jòkó pẹ̀lú wọn jù yín lọ ni ẹ fẹ́ jòkó pẹ̀lú wọn jọmọ tó tán bínú lọ ni Muhammadu Rabi Sheikh Rabi ní 70 years old ó jù yín lọ sọ́gbọ́n yẹn kò nítumọ̀ bẹ́ẹ̀ jòkó pẹ̀lú Sheikh Rabi ní ó ti ẹni sí Muhammadu Hadi ó jòkó pẹ̀lú Sheikh Rabi jù yín lọ sọ́gbọ́n yẹn ni kò ní ìtẹ́fẹ́ fi ṣàkọ yẹn ní àwọn kan jòkó pẹ̀lú wọn jù yín lọ ìtẹ́dẹ̀ mú Sheikh Rabi fún ní ó ti ṣe ẹyọ Sheikh Rabi kúrò nú ẹni a fi Sheikh Bin Baz replace a fi Albani replace a fi Uthaymin replace a fi Fawzan replace ẹ tún condemn gbogbo ẹ ọ̀rọ̀ yẹn wá clear dáadáa ọ̀rọ̀ yẹn clear torí pé bẹ́ẹ̀ ṣe bàbá ti yọ Sheikh Rabi kúrò ní ó ti Islam afẹ́ lò ọ̀rọ̀ jẹ́ pé tẹ́bí máa ń ṣe rọ́dù fún Ikhwanu ni mi fẹ́ kó ti Sheikh Rabi ike Sheikh Rabi sọ báyìí nu tíra wọn ni torí wọn pọ́ kẹ́ni tẹ́ máa di blame lé lórí nìyẹn ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fi fight wọn yẹn ní àbí mo fẹ́ fi attack wọn tí Sheikh Rabi tán sọ àwọn àfáà mi sọ màá múrò àwọn àfáà yẹn wá in fact mi fẹ́ kó tọrọ àwọn àfáà yẹn gbà mí gan màá prefer kí n lọ nu tíra wọn gangan tíra àwọn Ikhwanu gangan fúnra wọn ni ó nìyí o ìtọ́sọ ni ìtàsánbá náà sọ ni torí àsìkò ni ìbá mú mọ̀jùmọ́ àti rọ̀ sáìlẹ̀ ni kí n mú jáde kí n mọ́ ká so that màá kàbẹ̀ jáde tí àárí ṣùgbọ́n torí àsìkò ẹ lọ síbi àwọn tíra yẹn ni ẹ̀wọ̀n àwọn topics ibẹ̀ ní ẹ mọ̀ tá ẹni yìí dúró lé lórí ẹ mọ̀ tá dúró lé lórí so kò nídìí ká máa bá wọn kan jẹ́ ló ká máa bá wọn kan orúkọ jẹ́ kọ́ra àfẹ́ ṣe tẹ̀kílì tí máa ṣe tẹ̀kílì ṣe Bin Baz àbí ṣe Uthaymin àbí Albani àbí lórí ọ̀rọ̀ yìí ni ṣó yẹ kẹ́ máa bá mi lẹ̀ ṣó yẹ kẹ́ máa bá lórúkọ jẹ́ ẹ já páyà Ọlọ́run ọba ẹ mú kí ní àwọn àkútọ́ Ikhwanu ní ẹran fọ́ ti díẹ̀díẹ̀ ni ẹ wá jókòó ẹ sẹ́ńtà lórí Sheikh Rabi ẹ sẹ́ńtà lórí àwọn àyókù ni ẹ máa nígbà tó rí pé ẹ ṣe kọ́ìdà tẹ́ gbé kalẹ̀ ẹ ṣe ló pẹ̀ láwa náà wípé kò nídìí ká condemn ibi tán bá ti ṣe mistake ní ká sọ ẹ lọ́ọ́ rà sọ ibi táwọn eléyìí náà ti ṣe mistake kẹ́ move on ṣùgbọ́n ẹ ń sọ mistake àwọn eléyìí ní líle pẹ̀lú kíkan mistake àwọn yẹn ẹ ṣé kò sínú Islam ni ṣé kò sínú Islam ká ṣe lé ṣé kò sínú Islam ká ṣe léyìí náà ni àti ẹ̀ ti sọ pé òkè wọ́n ṣe mistake ń bẹ̀ ó wúwo lẹ́nu yìí ni bọ́ àti lílé àwọn eléyìí kẹ́ lé mọ́ wọn kẹ́ kí ló dá ń sọ nǹkan tá a ṣe ọ̀rọ̀ yìí clear náà ordinarily mi ìfẹ́ sọ pé mò ń fún ilé sí i lórí àwọn nǹkan because mi rí mọ̀ mi nǹkan tẹ́ ń ná gbogbo tó pọ̀ jù mẹ́rin mo jòkó pẹ̀lú wọn àjọ ń kírun mọ́ṣáláṣí ni àjọ ń ṣe ìyẹn ò nítumọ̀ kankan àwọn kan kírun mọ́ṣáláṣí pẹ̀lú wọn jù yín lọ ni àwọn sọ pé àjọ ń ṣe nǹkan báyìí yẹn ni àlékún ni ẹ kọ́kọ́ mẹ́rin wá ná lórí nǹkan tẹ́ ń sọ ẹ kọ́kọ́ mú ẹ̀rí wá lórí nǹkan tẹ́ ń sọ náà ìyẹn ni tó pàtàkì jù so gẹ́gẹ́ tí mo sọ torí àsìkò ni ẹ má lo ọ̀rọ̀ ogun Kuwait gẹ́gẹ́ bí kinní ni Sheikh Rabi ní mọ́kìfù tiẹ̀ Qaradawi náà ní mọ́kìfù ti tiẹ̀ mọ́kìfù tí Qaradawi mú òní Sheikh Bin Baz mú òun àwọn àfáàyà mú mọ́kìfù tí Qaradawi mú òní Sheikh Albani mú so mas'ala fiqhiyya nìyẹn ni òun kọ́ ni tó dá gbogbo wàhálà lẹ̀ táyàn fi wá pín yẹlẹyẹlẹ in tó dá wàhálà lẹ̀ gangan ó ní ọ̀rọ̀ kíni ipa fẹ́ gba agbára
Ikhwanu fẹ́ gba agbára ó ti ń sìn wọ́n tréní àwọn èèyàn láti Saudi Kuwait gbogbo wọn wọ̀ ní kí lórúkọ Emirates náà wọ́n fẹ́ tọ́pù ìjọba wọn ń bẹ̀ wọ́n tréní àwọn ọmọ wọn láti bẹ̀ ibi tó ti bẹ̀rẹ̀ díẹ̀ kó tó di pé ó wá ṣe kíni ó fẹ̀jú ní 2011 iṣu tó wà lẹ́nu yẹn kò ń ṣe ọ̀rọ̀ ogun Kuwait ogun táwọn afá Salafi gan tí wọ́n jọ ní àkídà kan náà tẹnu okòlé lórí ni wọ́n lè ṣe ń bára wọn ṣe lẹ́yìn yẹn ni Sheikh Albani ò máa ṣe gun báàsì lọ́ta nítorí ẹ̀ Sheikh Uthaymin ò mú Sheikh Albani lọ́ta nítorí ẹ̀ ni so bó lè máa ṣe wá sọ pé òun ni iṣu ni pé ẹ báwọn èèyàn tẹ̀yìn ẹ bá wọn sọ̀rọ̀ káyẹ máa du ipò kìíní ní kọ́kọ́ àwọn èèyàn lẹ́sìn kọ́kọ́ wọn lákìídà wọn ní kọ́kọ́ wọn ní tawhid à ń bó lórí du fa ipò ní àsìnkan jẹ́ kán mọ̀ ẹ̀ka jáde fún ọbẹ̀ àkídà ní ṣe bó wà ń bẹ́ tọ́pìkì ni kò fẹ́ sí tíra àkídà kan tí ò ní ṣápítà yẹn ni ẹ̀wọ̀n dùn wọn lẹ́tọ̀ọ́ wa ní ànábì ti sọ̀rọ̀ lórí tán máa ń dùn yín lẹ́tọ̀ọ́ wọn ní atum haqqahum wa sallallahu haqqakum ibo ń bẹnu àdìsí ní وإن ضرب ظهرك وأخذ مالك ṣe wọ́n mẹ́nu hadith ayébò lè ṣe bá wa tó àwọn nǹkan wọ̀nyí àbí àdísì bá ṣe ń kírun bá ṣe ń gbàwẹ̀ nìkan lẹ nígbàgbọ́ nú ẹni kẹ máa wá justification fún nǹkan tó tako sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àwọn akọ́lá aláṣẹ jù ilẹ̀ ń ṣàṣe jù bẹ́ẹ̀ ṣe gbàdísì bá ṣe ń kírun bá ṣe ń gbàwẹ̀ ni ẹ gbàdísì bá ṣe ń bá àwọn olórí lò kódà kan jẹ́ zọlámà kan jẹ́ fajara iṣu tó wà lẹ́nu yẹn ìdúpọ̀ olórí gangan ni iṣu wọ́n ṣogun Kuwait ogun Iraki wọ́n ṣogun Kuwait ogun Iraki ìtakò lórí ìfẹ́ dúpọ̀ olórí òun ni ẹ̀mí tí wàá dẹ̀ balẹ̀ bẹ́ẹ̀ débẹ̀ náà ní lè lòfin Ọlọ́run ọba ẹ̀yin náà jẹ́ báwọn tó wà ń bẹ̀ ṣe ń jẹ náà ni sókè la máa dára láàmú lórí yín fún tá láfẹ̀yìn àfẹ̀yìn àti ráwọn examples ní àwọn ìlú tá ń sọ Tunisia àwọn à ń bẹ̀ nísìnyí kí náà ṣe ń bẹ̀ kí náà rí ṣe níbẹ̀ kí náà rí ṣe ní Turkey ẹ̀kan máa pa àmà dára láàmú ni ẹ kọ́ àwọn èèyàn ní nǹkan tó yẹ kán mọ̀ ní Ànábì ní innakum satahrisuna ala al-imara wa satakunu nadamatan yawm al-qiyamah àbí ẹ fẹ́ gbọ́rọ̀ Ànábì yìí ni sallallahu alaihi wasallam ẹ jẹ́ ká tẹ̀lé yẹn náà sọkọ́nà wa subhanahu wa ta'ala kì í ṣàánú wa àwọn nǹkan mo fẹ́ sọ pọ̀ but kò sáyè famo create eléyìí tí mo lò lálẹ́ yìí ni torí mo busy some of the things tí mo sọ mo ti sọ àwọn nǹkan tí mo ti sọ láwọn lectures oríṣiríṣi mo ti kọ́ kalẹ̀ ní write up lórí Facebook nǹkan mọ́ra wọn àwọn ọba yín níjà o àbá yín níjà ṣùgbọ́n àgírí pẹ̀lú yín lórí bí tẹ́ ń lọ kò rẹ̀ ẹ̀yin náà má bàa jà fi wálẹ̀ ẹ̀ṣẹ̀ sí bó bá ṣe yé yín nẹ̀fà náà lẹ̀ ká ṣẹ̀sìn wa bó bá ṣe yé wa lọ́nà kọ́ ni ká ṣe dámjú ni lọ́nà kọ́ ni ká ṣe dámjú. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك